online kò ṣe pé kó wù wọ́n ohun àwọn náà gbogbo apá níṣẹ́ pé akọ̀ọ̀rá lọ àràbọ̀ ṣùgbọ́n ìka pọ̀ ni ohun àwọn náà bá àwọn fún wọn lábọ̀ but àwọn kọ́lọ̀ ń gbà wá lọ́wọ́ ẹni tí ó ṣọ́ wa tí a ṣọ́ ni mo kí gbogbo ẹ̀yin ìyá mi bàbá mi tí ẹ ti darapọ̀ mọ́ wa bẹ́ẹ̀ ni Olúlọpẹ́ Odùyẹ̀bọ̀ Ayọ̀míkún Dánìjù Ibrahim Abíọ́dún Fatai Ògúnmẹ́fun Àjọkẹ́ Adé and so on Nkiwa both Facebook and YouTube. Mo dẹ̀ kí bàbá wa Ọláyẹ ó kọjá pé kí wọ́n sọ pé a kí àlejò wa. Mo ti èmi àti Ọláyẹ mo ti gbé Kóìkì wá sórí ètò nísìnyí ṣé kò tí máa lọ bí 2 years bàbá. Bẹ́ẹ̀ni. Àìsàn bí 2 years. Bẹ́ẹ̀ni. Tí mo ti gbọ́ wá sórí ètò. Ṣùgbọ́n bó ṣe wá jẹ́ pé 2 years tó gbogbo gbà lájọ ń ra wàlẹ́ kálíbi àlàlẹ́ kálíbi ìsáyẹ̀mọ̀ wúwà yẹ̀lẹ̀ kan ẹ̀mí wá ní máa jọ ń wà ní gbogbo ìgbà ní ìmọ̀ òun ṣe fúgàmù tàbí àwọn náà ṣe fúgàmù ní ọwọ́ Ọlọ́run bá wa kún ní ọwọ́ ní ìmọ̀ bá ṣe pọ́n yẹn ní ojú èèyàn ṣùgbọ́n àdúrà tá a ṣe ní pé Ọlọ́run bá wa kún ní lọ́wọ́ Ọlọ́run bá wa kún ní lọ́wọ́ Ọlọ́run bá wa kún ní lọ́wọ́ gbangba làá fi máa ń jọ́ọ̀jì kọ̀ọ̀rọ̀ kálukú Ọlọ́run ló mọ̀ ṣùgbọ́n gbangba táàrin yìí ó tó bẹ́ẹ̀ lọ́run fún yín ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa ẹ má bínú wá táìmù yẹn ló lọ ní ṣùgbọ́n gbogbo ìgbà tí ẹ bá sọ fún fẹ́ ṣe nǹkan Ọlọ́run bá gẹ́gẹ́ lọ́ba àsìkò ìwọlé ògbọ́n fẹ́ ṣe nǹkan lọ́pọ̀lọ́ àti táìmù báyìí ló wọ̀n rẹ̀ ṣé mo sẹ́ndì mẹ́tẹ̀ẹ̀dì kan sí nǹkan ṣe ìnádì ní ká kí ni àbí. ṣé ìnádì ní àbí. Èwo ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹ là á mọ́lẹ̀ dáadáa. Èwo ló ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ dé ṣe ìnádì ní àbí May náà. Mo sábà kí ni kan first ní bẹ́ẹ̀ dé ní. Gbogbo ẹ̀ náà ni kásá dúpẹ́ fọ́lọ́run. May kí ni ẹ. Èbí ni 31st. Tó jẹ́ gbogbo ẹ̀ tí gbogbo oṣù wọn bí. Èní 31st. Adúpẹ́ fọ́lọ́run alhamdulillah. Ní bẹ́ẹ̀ dé Allah happy birthday to you. Allah happy birthday to you. Allah many happy return. Happy birthday to you. Ọlọ́run á jẹ́ kẹ́ ṣe ọ̀pọ̀ ọdún ní ayé. Ọlọ́run á jẹ́ kẹ́ ṣe ọ̀pọ̀ ọdún ní ayé. Ẹ bá mi show love. Ẹ bá lọ di pokoli o. Ẹ̀yin ìyá wa ẹ bá ọmọ Kóìkì ẹ bá mi show love fún bọ́dà mi Ọláyọmí ọmọ Kóìkì ìtàn wo ni wọ́n náà fẹ́ kọ sílẹ̀ bẹ́ẹ̀ ni ìtàn àwọn ló fẹ́ kọ sílẹ̀ gbogbo eléyìí mò ń fi jẹ́ kí wọ́n máa set up gbogbo àwọn wọ́n ní tó dáhùn lé ní ìgbà ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa ni mo lè fẹ́ kẹ́ béèrè ìbéèrè bẹ́ẹ̀ ni ìtàn topic yẹn a ní question and answer àwọn kan wà tó yẹ kó ọ̀pọ̀lọpọ̀ wa lójú ẹ ṣeun ẹ bá wa táìpù ẹ happy birthday gbogbo ọ̀nà la lè fi béèrè question pàápàá níbi mẹ́sẹ̀gì náà bá ti ń tẹ̀ níbi àwọn náà máa rí mẹ́sẹ̀gì ní ọ̀hún àwọn náà rí mẹ́sẹ̀gì lọ́dọ̀ wọn ní ọ̀hún àwọn mẹ́sẹ̀gì ní ọ̀hún àwọn náà máa béèrè ní ibi. A ti ṣetán láti bí báyìí. Alhamdulillah. Now gbogbo àwọn tí wọ́n gbé iṣẹ́ Yorùbá Nation ní ọwọ́ àtàwọn tí wọ́n ti bá lọ àfà Saidi Abíbọyọ̀ àti Saidi Àdùgán àtàwọn tí wọ́n ti lọ bẹ́ẹ̀ Ọlọ́run bá wa kẹ́ wọn. Àmín. Àbí Ọlọ́run dákun Yorùbá Nation yìí torí nǹkan tí ó máa dùn máwọn náà lọ́hùn-ún òun náà ní káwé kìíní ìgbà. Bẹ́ẹ̀ni. Òun náà ní káwé kìíní ìgbà. Ọlọ́run dákun kí n pọ́n wọn lé. Àmín. Ọlọ́run má jẹ́ kí ikú wọn jẹ́ àkúfà ní àárín wa. Àmín. Ẹ má jẹ́ kí ikú wọn useless. Àmín. Torí tí kìíní Yorùbá bọ́ sí torí ètò dáwà lójú pé ó ti bọ́ sí kò dùn tó àbí Ọlọ́run jẹ́ kí ó bọ́ sí. Àmín. Ọlọ́run jẹ́ kí ó bọ́ sí. Àmín. lẹ́yìn wàgbà ní àwọn tí wọ́n ti lọ náà ni àbá ń dáwọ́ àwọn tí wọ́n ti lọ á dá ọkọ̀ bọ́lá ìdì àwọn bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ni. Tí ó dá ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká má sọ pé pẹ́ ti jẹ́ onílé ẹ
bá wa kí gbogbo àwọn èèyàn ẹ bá introduce àwọn èèyàn ṣé àwọn comment yẹn ṣó ṣò lọ́dọ̀ yín bẹ́ẹ̀. Loud and clear bẹ́ẹ̀ ni. ojú screen lọ́dọ̀ wa ń bí. Yeah, mo rí bẹ́ẹ̀ ni. Mo rí orí YouTube yìí náà láti ń restream so mo follow comment yẹn àdé máa follow ẹ̀ náà lọ́dọ̀ wa níbí báyìí. tó mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá wa àti ẹ̀gbọ́n wa olólùfẹ́ wa ẹni tí kò sọ pé torí ẹ̀sìn nígbà tí a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá Nation pé kí wọ́n sá sẹ́yìn. Mo mà kí Ọlọ́run lára yín torí pé ọ̀pọ̀lọpọ̀ àfáà ni wọ́n tàdí mẹ́yìn nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation tó bẹ̀rẹ̀. Kò kúkú ń ṣe pé gbogbo wa mọra rí tẹ́lẹ̀ àmọ́ gbogbo wa ni ọmọ Yorùbá nígbà tí wọ́n bá ti bí wa sínú ilẹ̀ káàárọ̀ òjíire ọmọ Yorùbá ni wá. Mo mà kí bàbá wa Kasmon Media, mo wá kí gbogbo àwọn tí ẹjọ́ wà ní àyíká yín lọ́hùn títí dé orí ìyàwó àti àwọn ọmọ. Bẹ́ẹ̀ mo wá lọ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá wa Kasmon Media tí ẹ̀ ń fi òye àti ọgbọ́n nígbà tí Ọlọ́run fún bàbá wa Kasmon Media torí kò sẹ́ni tí Ọlọ́run ò fún lọ́gbọ́n. Àwọn wá ń lo ọgbọ́n yẹn láti ara ti Islamic perspective tó ṣe kókó lórí ìrìn àjò tí a gbé dání. Ìdí tó ṣe kókó ni pé ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́ pé ìjà tí a gbé dání kò ní kankan ṣe pẹ̀lẹ́sìn. Àmọ́ àwọn ń lo angle míì tó yàtọ̀ sí angle táwa ń lò. Ìyẹn ló ń pè ní the Islamic view of self-determination. Mo wá torí bẹ́ẹ̀ mo lọ kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. Ẹ má bínú, èmi ni máa tọrọ gáfárà lọ́wọ́ yín nítorí pé ẹ kí ètò yìí ti bẹ̀rẹ̀ ní 2 hours ago. Nígbà tí a bá dá ọjọ́, a wùn wá pé kí ọjọ́ yẹn rí bí a ṣe fẹ́. Àmọ́ mo ní kí n sùn díẹ̀ títí di bí ó máa tó bí aago 12 díẹ̀ kí n dìde ni. Nígbà tí ẹ̀mí sọ pé a máa padà sáyé torí bí èèyàn bá ti sùn èèyàn ti lọ ó tún dìgbà tó bá padà sáyé. Bí ṣe ń jí náà ni mo pe bàbá wa Kasmon, mo dẹ̀ sọ fún wọn pé ṣé ó ti yá. Wọ́n ní àwọn náà ti sùn. Àwọn ló dá ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò torí pé níta gbé dání kò kí ń ṣeré. Mo torí ẹ̀ mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá nílé àti lóko. Ẹ má bínú sí wa pé ó pẹ́ díẹ̀ àmọ́ ibi tá a bá lè gbé dé bá a parí ẹ̀ lénìí a parí ẹ̀ lọ́la. Bọ̀bẹ́ mi ṣe wà báyìí nísìn energy tó le dáadáa. Bàbá Kasmon ló máa decide ìgbà tá a bá fẹ́ lọ. Mo kí gbogbo wa bẹ́ẹ̀. Máa padà sọ́dọ̀ bàbá wa Kasmon Media. Ọlọ́run àtàwọn èèyàn ni ó decide. Ẹ ṣeun mo kí kò sí ká máa pọ́n wa lójú wa bẹ́ẹ̀ ni Ọlọ́run nìkan ló mọ ìgbìyànjú yín. Àwa náà dẹ̀ mọ̀ èyí máa ń sọ ọmọ pé a lè pèèyàn ní ẹni bí náà mọ ẹ má jà tọ́ àwa kò pọ̀ lè sọ ni òun náà mọ̀ pé ìwà tó ń wù yín òun ṣe wà gidi ẹni tó dẹ̀ ń ṣe dáadáa náà gba ìwà tó ń wù ìwà dáadáa ni wọ́n bí ànẹ́bí pé ìwà olóúnjẹ wà dáadáa ìwà ànẹ́bí ni ìwà náà mọ̀ ànẹ́bí ni ìwà dáadáa ni ìwà tí wọ́n náà wù tó fẹ́ jẹ́ kí wọ́n ká wọn lọ́wọ́ ìwà dáadáa ni ìwà tó ń wù tó fẹ́ jẹ́ kí wọ́n ká wọn lọ́wọ́ ìwà dáadáa nìyẹn pẹ̀lú ètò wù tó fẹ́ jẹ́ kí wọ́n ká wọn lọ́wọ́ ìwà abú ni gẹ́gẹ́ bí nǹkan tí àdúrà Muhammadu sọ. First question tó kọ́ wá kí n tó àwọn èèyàn fẹ́ béèrè question gan àwọn èèyàn fẹ́ béèrè question mo dà pé a ní albayan wọ́n kọ́ pé ká ní albayan alálàyé ẹni tó bá mú àlàyé ṣe dáadáa ni wọ́n pè albayan wọ́n dàbí àwọn akóyèsí albayan ní òun ni wọ́n. Question náà kọ́ òun náà ni mo ti pín sórí bí wọ́n ní àsìkò ìkí can this 5 million petition give us self-determination or referendum? Secondly, ask Koiki, can this 5 million petition make all the world body like UN, EU, AU, USA, and the British declare us as a nation? Ẹni pé bẹ́ẹ̀ yìí, àwọn tẹlifíṣàn ni wọ́n sọ pé question
and answer with Olayomi Koiki. Similar, sir. tó mo dúpẹ́ lọ́wọ́ Yorùbá Nation Now tí wọ́n béèrè ìbéèrè yẹn. Ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ mọ̀ náà ni pé ṣé kò kàn ń ṣe pé bí eré ni à ń ṣe ní online tá à ń sọ pé a fẹ́ gba Yorùbá Nation. Ẹni bá tẹ̀ sọ pé wọn ò tẹ̀ gbọ́ tẹ́lẹ̀, ó kù díẹ̀ ni wọ́n máa gbọ́. Iṣẹ́ yẹn ṣì ń lọ lọ́wọ́. Òun náà ni ìjókòó tí a wà lórí ẹ̀ ní wákàtí 5 million kí ló ń pè bẹ́ẹ̀. Ẹ rí i pé petition ó wà important. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo definition in tá à ń pè ní petition. Kí ni meaning ẹ̀ gangan? A máa sọ pé petition òun ni a formal written request. Ẹ má bínú pé òyìnbó ni máa kà, máa gbìyànjú díẹ̀ láti kà lédè Yorùbá. A formal written request, typically one signed by many people. Ẹ máa gbọ́ petition ní pronunciation ẹ̀ lédè Gẹ̀ẹ́sì níbí. Petition. A formal written request. Òun ni ìbéèrè. Tó bá sọ pé request, yàn ń béèrè ìbéèrè. Ìbéèrè wo là ń béèrè? À ń béèrè pé a fẹ́ òmìnira Yorùbá. Àwọn wo la ti fi béèrè lọ́wọ́ ẹ̀? Ó pọ̀ nítorí pé máàpù mi ó wà ní inú kitchen bí a máa gbé jáde láìpẹ́. Gbogbo àgbáyé là ń béèrè lọ́wọ́ ẹ̀. Báwo ni ìbéèrè yẹn ṣe máa wáyé? Àwọn wo ni ó máa sign petition yẹn? Òun ni àwọn ọmọ Yorùbá tí wọ́n tọwọ́ bọ petition náà. Ẹ rí i pé bí oṣù méjì òun ni a fi sáré petition yẹn tí Ọlọ́run dẹ̀ fún wa ṣe tó ti bọ́ sí. Appealing to authority in respect. Appealing. Ó ṣe kókó pé à ń sọ fún wọn pé kó gbé yẹ̀wò, kó yẹ̀wò fún àwọn authority. Àwọn authority wo nìyẹn? Òun ni àwọn authority tí arákùnrin wa àbí ìyá wa, torí àmọ̀ bí obìnrin ni wọ́n àbọ́kùnrin torí àárí àwòrán wọn. Èmi á dẹ̀ máa sọ pé níbi tá a dé nísìn bí a yàtọ̀ sáwọn tó ń ṣiṣẹ́ security láwọn ìlú kọ̀ọ̀kan àtàwọn tó ní sensitive job, mo ò ní any reason láti sọ pé ibi tá a bá wà lórí social media ká máa gbójú wa pamọ́, nítorí pé gbogbo wa ni a ní impact. Ṣárí ẹni tó kọ́kọ́ Yorùbá Nation Now tó bá dọjọ́ iwájú, àwọn ọmọ wọn lè máa mọ̀ pé àwọn ni wọ́n wà behind that Yorùbá Nation Now. Social media tí akọ̀rọ̀ra fi ń ṣeré, in another 100 years àwọn èèyàn máa lọ study ẹ̀ pé ipa wo gan ni wọ́n kó nígbà tí ọ̀rọ̀ Yorùbá ń bọ̀, àti pé àtìgbà wo ni ó ti darapọ̀ mọ́, torí moving train ni. So can 5 million petition give us self-determination? Kò ń ṣe pé can, ó ti fún wa already, àti pé ọ̀nà wo ló fi fún wa? Ọ̀nà tó fi fún wa ni pé tá bá gbéyẹ̀wò ní gbogbo ọ̀tún, tá gbéyẹ̀wò lósì, wọ́n ń pe kinní kan ní kí ni tíyàn ṣe tó fi ń dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ̀rí pé nìyẹn dárúkọ United Nations. Màá sáré mú átíkù kan jáde lórí system wa ní bíbáyìí. United Nations kọ́ ló ń fúnyàn ní ìlú. Ẹ gbọ́ mi dáadáa gbogbo ọmọ Yorùbá. United Nations does not or neither a state nor matuka. The United Nations is neither, ẹ gbọ́ mi dáadáa o, is neither a state. United Nations ò kì í ṣe ìlú, wọ́n dẹ̀ ń ṣe government. Tá bá ń sọ pé United Nations was set up. It's an organization. Kí ló ń pè ní organization? Organization dàbí ẹgbẹ́. 1945 ní October 24 ní San Francisco ní California ní United States, òun ni wọ́n dá United Nations sílẹ̀. Màá kọ́kọ́ sọ kí ni purpose ẹ̀. United Nations is an intergovernmental organization whose purpose, ẹ máa gbọ́, is to maintain international peace and security. Ẹ máa gbọ́ pé tíjà bá ṣẹlẹ̀ níbì kan, àwọn United Nations ló ń bọ̀. Kódà bí ìjà bá ṣẹlẹ̀ tí Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa nílẹ̀ Yorùbá,
ẹ ní wà surprise pé gbogbo àwọn tán náà wọ́n ń bẹ̀rù pé bí ìjọba Nàìjíríà ní agbára, wọn ò ní agbára tó United Nations ní security wise, nítorí pé ara iṣẹ́ tí United Nations ṣe nìyẹn. So United Nations is again for purpose record an intergovernmental organization, pé ìdí ẹ̀ tó fi establish ẹ̀ ni pé kó make sure pé peace wà ní àgbáyé. Wọn kì í set up ìlú fúnyàn, àwọn kì í ṣe government. So tí bá padà sórí kí ni recognition of a new state, link information yìí a fi sí òta fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan máa lò. United Nations is neither a state nor a governmental and therefore does not possess any authority to recognize either a state or governmental as an organization of an independent state. Àwa fẹ́ di independent state kúrò lára Nàìjíríà ni. Yes, ó lẹ́tọ̀ọ́ ká sọ fún United Nations, ó lẹ́tọ̀ọ́ ká sọ fún European Union, ó lẹ́tọ̀ọ́ ká sọ fún African Union, ó lẹ́tọ̀ọ́ ká sọ fún America àti British, ó lẹ́tọ̀ọ́ ká sọ fún gbogbo 195 countries. Now, iṣẹ́ tí 5 million yẹn wá máa ṣe nísìn ni pé ẹ̀tọ́ tí ó ní òun ni pé ká wá sọ fún United Nations pé ǹjẹ́ wọ́n mọ̀ pé wọ́n ń pè bìkan ní ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀. Ṣé rí boundary ló máa ń dájà lẹ̀ láàrin ìlú sí ìlú tó bá ti wọnú ara wọn tó pọ̀ jù. Àmọ́ Ọlọ́run ọba tó kẹ́lẹ̀ Yorùbá ó kẹ́ dáadáa, ó kẹ́ nílé, ó kẹ́ níta, ó kẹ́ láyé, ó kẹ́ lọ́run. Ìdí ni pé líǹkì tó kọ̀nẹ́kìtì Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ nísìn, omi ti yà wá, ó ti demarcate wa away from àwọn other region tá a lè máa pè ní bóyá the region of south east north. So a ní ibi tí ilẹ̀ Yíbò wọnú Ọ̀yọ́ state as an example, a níbi tí ilẹ̀ Kaduna tó tún encroach, tó bá sọ pé nǹkan encroach in tó wà tó ti interlink, ìyẹn ló ń fàjà tó pọ̀ jù tí mo fẹ́ go into too much details láàrin àwọn bí Palestine because wọ́n ti wọnú ara wọn gan. But àwa nísìn wọnú ara wa tó pọ̀, àwọn èèyàn rò pé wọnú ara wa ni nígbà tí a bá fi satellite image, nítorí pé àìtí lówó tó tówó ni ta ní kọ́ bá wa gbé látòkè pé kátẹ́ wo bí ilẹ̀ Yorùbá gan ṣe rí látòkè, a rí pé ó ti cut out tí Ọlọ́run ti cut it out. So ìbéèrè yẹn answer ni pé petition ta sign ó guarantee pé kí ilẹ̀ Yorùbá kó dá dúró gẹ́gẹ́ bí independent country. A ní right láti wá gbé lọ fún different countries around the world. In tí United Nations expect ni pé kí ìlú márùn níjọ́ ká bá declare ní any day ní any time, need the referendum because arákùnrin yẹn ń béèrè àbárábìnrin yẹn ń béèrè pé referendum tiwa níbi tá dé nísìn kò ní kankan ṣe pẹ̀lú referendum. Ọ̀rọ̀ yẹn ò yé gbogbo wa náà tẹ́lẹ̀ ni, ìyẹn la ṣe máa ń kọ́ ọ̀rọ̀ la dẹ̀ máa ń gbọ́ ọ̀rọ̀ nítorí àwọn kan wà tí wọ́n need the know, tí wọ́n need the expertise. Tẹ́lẹ̀ lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ la ti ń sọ pé referendum kódà ẹ rí pé àwọn ọmọ Biafra lánàá tí a lọ bá wọn broadcast àwọn sì ń sọ pé àwọn fẹ́ referendum. Need the referendum níbi tí ọ̀rọ̀ dé nísìn, need láti sọ pé yes or no níbi tí ọ̀rọ̀ dé nísìn tá máa fi kúrò nínú location confusion tá ń pè ní Nàìjíríà tí a gbọ́dọ̀ máa dárúkọ ẹ̀ káwọn kan má tẹ̀ tún máa rò pé èwo tún ní location confusion. Ìlú kan wà tó ń pè ní location confusion. Nígbàkigbà tá bá ti ní location 9 ẹja máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé Nàìjíríà ló ń jẹ́ bẹ́ẹ̀. Tá bá ti ń sọ pé location 419, location tí kò sí education, location tí kò sí iná, location tí kò sí welfare, location tí kò sí títì, location tí wọ́n ní value fún tó ń pè ní tí wọ́n ní value fún human lives. So láti buttress ẹ̀ because a fẹ́ gba question tó pọ̀ lálẹ́ yìí nídàájí òun ni pé 5 million ó guarantee Yorùbá láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Báwo ni ìgbésẹ̀ tá a máa wá gbé, what next, òun lọ́pọ̀lọpọ̀ ń béèrè nísìn. Òun ni pé ká gbé lọ fún gbogbo ìlú tó wà. Ìlú dẹ̀ pọ̀ bá Amẹ́ríkà ò recognize ẹ̀ nísìn, as long as still 5 countries lágbàáyé bá ti recognize ẹ̀, níjọ́ tá bá dẹ̀ make a declaration kí 5 countries yẹn kàn sọ pé àwọn kọ lẹ́tà on their behalf of their country, àwọn welcome wa,
èyí tó kù a máa ṣe process ẹ̀ ni pẹ̀lú àwọn òlú tó kù bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. ẹ ṣeun torí ẹ̀ ní nǹkan tí ò bá ti yéèyàn ni wọ́n ń béèrè ni èèyàn dẹ̀ kí ń dàgbà ju ìbéèrè lọ ànẹ́bì ẹ má bínú torí lẹ́yìn ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà yìí wọ́n máa ń pa ìwé tó máa ń gbẹ́jẹ́ kí n lọ àdìsí ànẹ́bì àtàwọn tí ọwọ́ ọlọ́run ànẹ́bì sọ pé kún àlímọ̀ ó ní ká gbìyànjú ká jẹ́ onímọ̀ onímọ̀ ẹ̀mí ìsìnkàjẹ́ tíṣà ọ̀gá lè ṣe mùtàálímọ̀ tàbí tá a bá wá kájẹ́ ọ̀gá kájẹ́ tíṣà gbogbo akọ́lá máa jẹ́ adarí láyé ìgbà akọ́lá máa jẹ́ olórí ó ní tá a bá wá níyẹn jẹ́ mùtàálímọ̀ ká gbìyànjú ká jẹ́ ẹni tó máa béèrè ẹni tó máa wá mímọ̀ tó máa wá nínú bá ọbẹ̀ nímọ̀ kan báyìí ọbẹ̀ nímọ̀ kan báyìí tó o bá tó wá ní ẹni tó máa wá mímọ̀ jẹ́ bóyá bí student ó wá sọ pé gbìyànjú outside island àbí ojú ní ìbéèrè gẹ́gẹ́ bí ilé ìta gbé kalẹ̀ lálẹ́ yìí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní òye wa high personal ní òye outside island àdísẹ́ wọn fi kún pé wàlá tẹ̀kúnnú ìjà ìlà ẹ gbọ́dọ̀ jẹ́ aláìmọ̀ kan o làwọn Yorùbá máa ń sọ pé kò kéwú kò béèrè so ìyẹn jẹ́ ìdáhùn tí wọ́n gbé ìdáhùn tí àwọn adáhùn nẹ́tọ̀ọ̀kì yẹn náà tí nílẹ̀ lọ ní kọ́lẹ̀ bá ń lọ dọ́dọ̀ ọ̀dọ̀ tí náà bẹ̀rẹ̀ máa jẹ́ kí á gbọ́ ẹlẹ́gẹ̀ẹ́jì ni pé àwọn èèyàn wọ́n ń béèrè nípa wọ́n ti yẹ ti pẹ́ ẹ jẹ́ kí n pín ní eléyìí náà ní tó sọ ti ọ̀dọ̀ mi. Thank you, Mr. White Lion, for your deep answer. We have fellows that can stand. Mori, yeah. Ẹni ẹ béèrè pé as at now, do we have any 5 sure country that can stand for Yoruba nation? Ben, mo sọ lẹ́ǹkan pé I need the 5 countries fún recognition. Ẹ jẹ́ n tún ibẹ̀ yẹn kà again. Ìyẹn ni n tí mo kà nísìn ó wà nínú information under United Nations recognition of a new state, which is what tí àwa ti wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́. The United Nations is neither a state nor government and therefore does not possess any authority to recognize either a state or a government. As an organization of an independent state, it may admit a new state to its membership. Ẹ máa gbọ́ o, àwọn lè gbà wá wọlé as a new state gẹ́gẹ́ bí member. Àwọn nǹkan tí wọ́n lè fi gbà wá wọlé òun náà ni pé ṣé ilẹ̀ tí à ń sọ̀rọ̀ yẹn, again these are the criteria kind of ṣé èdè tá à ń sọ yẹn ṣé èdè tí ó jẹ́ èdè tí a lè sọ pé yes ó wà within a particular culture and tribe. Àwa ti wà nínú already because Yorùbá là ń sọ. Ilẹ̀ wa kò wà encroach, ìyẹn wà ń bẹ̀. Then we are trying to save our identity. It may admit, ẹgbọ́n kan tó sọ bíbá, it may admit a new state. Then that means pé process it wọ́n ṣe máa admit wa wọ́n ti gbé sí wọn lọ́wọ́ báyìí nísìn. Wọ́n láti accept it. Then tí irú declaration bá ti wáyé, then they expect other government around the world to also accept us. It may admit a new state to its membership or accept the credentials of the representatives of the new government. So what fẹ́ accept the credentials wa, kí làwọn credentials wa, àti sọ reason tá a ṣe fẹ́ kúrò ní Nàìjíríà, àti sọ reason sí a ṣe láti dá wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan, àti fún wọn ní those. Kò ń ṣe pé a lot of people wọ́n mix it up tá a bá ń sọ pé a fẹ́ kúrò ní Nàìjíríà. Àwọn kan rò pé bẹ́ẹ̀ torí Fúlàní tó pààyàn nínú igbó la ṣe ń sọ pé a fẹ́ kúrò ní Nàìjíríà. Ẹ jẹ́ ká máa fi táwọn èèyàn létí pé kò ní kankan ṣe pẹ̀lú Fúlàní tó ń pa wá nínú igbó. À ń sáré identity wa, èdè tí mò ń sọ yìí
mo ò fẹ́ jẹ́ kó perish in the next 100 years èdè tí mò ń sọ yìí a fẹ́ jẹ́ kó parun èdè tá à ń sọ yìí a fẹ́ jẹ́ kó lọ culture wa a fẹ́ jẹ́ kó sá kúrò ní orílẹ̀-èdè wa ẹ rí i pé wọ́n ń pe kinní kan ní demographic tábà wọ America nísìn àwọn Spaniards wọ́n ti ń pọ̀ púpọ̀ níbẹ̀ and in another 40 years ó ṣeé ṣe kó overthrow ní àwọn tó jẹ́ Americans gangan níbẹ̀ again these are àwọn ìdí ẹlòmíì tẹ̀rọ pé bóyá torí Dangote refinery la ṣe ń torí ẹ̀jà no kò torí ṣẹ́ni gbogbo àwọn yẹn is just the economic side of things pé Dangote àtàwọn BUA wọ́n ti suppress wa wọ́n jẹ́ kíru bàbá wa Kasmon media kó lè gbérí mọ́ wọ́n jẹ́ kíru ọmọ Yorùbá tó lè ṣe business gbogbo ọ̀kín biscuit gbogbo Odua tire gbogbo kinní ta máa ń sọ yẹn àwọn yẹn ló pa yẹn so but the main core reason ta ṣe ń sáré Yorùbá nation òun ni pé kí identity wa kí a lè protect it so that kí ó má di pé 1,000 years from now nígbà tá a bá dàgbà tá a dògbò tá a lọ síbi tá a gbà ń rè kí àwọn kan má lè dé tí wọn ní access sí ọ̀rọ̀ Yorùbá àbí culture wa mọ́ kí wọ́n padà sórí ṣé 5 countries wà níbi tí ayé dé yìí nísìn wọ́n pe kinní kan ní àwọn ìlú yẹn náà máa wo nígbà tó bá ti ń contact wọn tí wọ́n ti ń gbègbèsẹ̀ ní ọ̀tún lósì àwọn ìlú wo là ń sọ yìí ó lè jẹ́ African countries ó lè jẹ́ Asian countries ó lè jẹ́ Europe ó lè jẹ́ any part of the continent tó bá pe kinní kan ní continent mi pé àwa nísìn African continent lọ kì wá sí àwọn kan wà Asia ẹ rí pé ní Malaysia àwa la fún wọn ní epo ìyìn epo pupa tó fi di pé number 1 ni wọ́n ní gbogbo àgbáyé nísìn when it comes to production of epo pupa tá a fi ń ṣe ẹ̀fọ́ táwọn ìyá wa fi ń ṣe ẹ̀fọ́ rírò fún wa tó fi ń ṣe oríṣiríṣi tó fi ń dín àkàrà elépo tó bá lọ wo bigger than Africa. ẹ̀yìn ọ̀pẹ. so kò wá sí bí Yorùbá ti ní relationship kan tẹ́lẹ̀ o ẹ jẹ́ ká gbọ́ wa dáadáa a ní àwọn relationship kan pẹ̀lú àwọn ìlú kan tẹ́lẹ̀ kó tó di pé wọ́n part wa away from Yorùbá kingdom tá fi wà nínú Nàìjíríà a máa gbọ́ Ọ̀yọ́ empire ó ní relationship ta ní pẹ̀lú àwọn òbí kan tẹ́lẹ̀ lótìtọ́ ó look like pé relationship yẹn ò sí níbẹ̀ mọ́ because à ń jẹ́ Nàìjíríà but ẹni tó bá lọ wo irú bigger than Africa ìyẹn documentary tí mo ń sọ̀rọ̀ lé lórí bigger than Africa ẹ rí i pé relationship wa ó spread across the continent that means pé a lè bá Benin Republic ẹ lè rò pé Benin ìlú kékeré ni ẹ wo bó ṣe jẹ́ ìlú kékeré ẹ wo bó ṣe strangle Nigerian government tí wọ́n fa olóyè bàbá wa ti Sunday Igboho lé wọn lọ́wọ́ ẹ kàn imagine pé nígbà tí wọ́n dá bàbá wa dúró kò ń ṣe criminal wọ́n kàn dá dúró ni based on intelligence tí ìjọba mùjẹmùjẹ tó mú kalẹ̀ ni he had a document kódà gbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ àwọn èèyàn rò pé bí a fake passport kan ló gbé dání àbí kinní kan olúkàlùkù kan sọ ntí ojú wọn tó but àwa tí a mọ kó tó di pé bàbá fẹ́ rìnrìn àjò yẹn a mọ̀ pé gbogbo tó wà lọ́wọ́ ẹ̀ ó nẹ̀tọ̀ láti kọjá ibi tó ti ń lọ tẹ́lẹ̀ tó fi ń gba kọjá tó fi ń lọ lóyìnbó tẹ́lẹ̀ náà ni but ìtorí intelligent Nigeria ní Benin and they have the right láti dá dúró ìyẹn ló ń pè ní wọ́n ní cordial relationship pẹ̀lú Benin Republic but Benin wá fi tó wọn létí pé ẹ lè jẹ́ bí elephant àmọ́ bí ẹ̀rà bá wa jẹ́ yìí ẹ kàn lè gbé òfin tí kẹ suppress ẹ̀ lé wa lórí so ó jẹ́ ká wá máa ronú sí pé ǹjẹ́ Benin ò tẹ̀ ti recognize wa báyìí that means pé whether indirectly or directly Benin ó ti wà lára ìlú tó ti recognize the Yorùbá nation tó ò bá recognize the Yorùbá nation wọ́n ní fún bàbá Akíntóyè láyé kó jókòó síbẹ̀ kó máa operate so ọ̀pọ̀lọpọ̀ òtẹ̀ tí mọ̀ pé Benin ìlú kan tó ti gbà wá lọ́wọ́ tẹsẹ̀ nítorí pé Yorùbá kúkú nílẹ̀ Benin náà tẹ́lẹ̀ àwọn òyìnbó ló partition ẹ̀ ní 1885 tólúkálukú mú tiẹ̀ tó fi di pé ó di pé French colony Benin was part of us ìyẹn lọ bẹ́ẹ̀ ẹ rí i pé mo ti sọ Europe mo kàn sí mu láàrin Africa ìjà tún láwọn other African country míì tó lè ní ìtàn pè ní sympathy
kí ni reason tó ṣe máa ní sympathy ni pé wọ́n mọ̀ pé tí a bá dá dúró tán gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí wọ́n mọ artisan wa, kí ló ń pè ní artisan, ibi tá a wà tẹ́lẹ̀ kó tó di pé wọ́n cut gbogbo wa ìwé. Àwọn president ibẹ̀ lóòótọ́ wọ́n lè má jáde nítorí pé wọ́n ò fẹ́ fún Nigerian government ní impression pé àwọn wà pẹ̀lú wa. Ẹ jẹ́ ká make a declaration. Ẹ wà surprise pé African countries, ẹ mọ̀ pé mo ti sọ̀rọ̀ Europe nísìn, mo ti lọ sí Asia, mo ti lọ sí other part of the globe within Africa, mo ṣe sọ yìí. That means pé 5 countries nínú Africa ó lè fún wa ní recognition yẹn. Kí ló fà ń pè recognition? Kọ́kọ́ sọ pé we welcome you. Nigerian government ò lè ṣe nǹkan kan fẹ́ ní one of them. Kódà bọ́ ní relationship lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú Nigerian government kò mean anything. Tó bá ti fún wa ní recognition yẹn, that is it. Àwọn ìgbésẹ̀ yẹn ó ti ń lọ. Mo wà preview, mo ní sọ ìlú tí wọ́n lọ yẹn, but mo wà preview pé wọ́n bá ìlú kan sọ̀rọ̀ which is another African countries. Ìyá wa Onítìrẹ MK Abiola wọ́n dẹ̀ sọ fún wa níjọ́ Wednesday fẹ́ni tó bá tẹ́tí tó ń gbọ́ gbogbo tán. Mo sọ fún yín pé tá a bá ń ṣe program ẹ̀ máa ní pen and paper torí n tá à ń gbé sórí ti pọ̀ jù kéèyàn má bàa gbàgbé. Bó dé Yorùbá ló lè máa fi kọ́ ni so that tí wọn náà bá engage àwọn èèyàn kò ń ṣe pé mo ti gbọ́ Kasmon Media, mo ti gbọ́ Ìjìnlẹ̀ Marcus, ẹ kọ̀ kúrò lórí chair. Táwọn tẹ bá ń bá sọ̀rọ̀ nílé níbi tó ti mu pepper soup tó ọ̀dà kankan mọ̀, níbi tẹ ti ń jàmàlà ní agbègbè yín tẹ ti ń jẹ túwó, níbi tẹ ti ń jẹ spaghetti, tẹ bá ń sọ̀rọ̀ ìwọ náà wá gbéwèé jáde wá mọ̀ ọlọ́pọlọ nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀. Tó bá dẹ̀ pé o bá ti ha sórí náà ni wà á lè máa present ẹ̀ fáwọn èèyàn. So nínú African countries mo lè guarantee pé a máa rí márùn-ún yẹn, a rí tójú márùn-ún lọ. Wọ́n dárúkọ Brazil, bẹ́ẹ̀ ni whether they like it or not, Brazil, Cuba, wọ́n pẹ̀lú kan ní Trinidad and Tobago. Ìlú yẹn ni àwọn òyìnbó kọ́nìkọ́nì nígbà tí wọ́n end the slave trade wọ́n wá ń lo backdoor wọ́n fi ń gbé àwọn ọmọ Yorùbá kúrò nínú Nàìjíríà. Ìlú yẹn àwọn Yorùbá ó ṣe bàbá iṣẹ́ níbẹ̀ ní 18th century. Sugar ni wọ́n máa ń ṣe níbẹ̀ yẹn. Àwa wà lára àwọn tí wọ́n lò tó ṣe ọ̀rọ̀ sugar tí wọ́n fi ń ṣe so many things níjọ́ náà lọ́hùn. Tẹ bá dé Trinidad and Tobago nísìn nígbà míì ẹ kọ́ máa béèrè pé ṣé ilẹ̀ Yorùbá ló wà ní. Ṣe rí torí pé ọ̀pọ̀lọpọ̀ ń wo nǹkan míì yàtọ̀ sínú Nàìjíríà tẹ̀ ń wò yẹn. Bàbá lọ sí Cuba, iṣẹ́ tí Yorùbá ṣe ní Cuba, so gbogbo àwọn ìlú kan wà wọ́n ń dúró pé kí a bá wọn ni tí mo dẹ̀ mọ̀ pé wọ́n ti ń lọ ń bá wọn lẹ́yìn tó ti ń bá wọn sọ̀rọ̀. Gbogbo nǹkan mìíràn kọ́ ló máa sọ síta nísìn because tó bá sọ síta ìjọba mùjẹmùjẹ, ìjọba 419 wà á máa pressurize ẹni tó jẹ́ representative ìlú yẹn lọ́wọ́lọ́wọ́ nísìn nínú Nàìjíríà, and that is why n tó ń pè ní preview mi pé kò ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ló máa wá síta fún gbogbo ọmọ Yorùbá tó máa mọ̀. But ẹ jẹ́ kí n sọ kí ẹ mọ̀ pé ìgbésẹ̀ ti lọ kó tẹ̀ tó dé stage yìí látijọ́ ta ti sọ pé a fẹ́ ṣe Yorùbá nation ni wọ́n ti ń contact àwọn ìlú yẹn, and now tí a ti ní numbers tí gbogbo ẹ̀ ti ń lọ ó kù díẹ̀ ni. Kódà lórí ọ̀rọ̀ passport yẹn mo lè guarantee pé template látọ̀dọ̀ Koikimedia ó ti wà lọ́dọ̀ ìyá wa Onítìrẹ. Iṣẹ́ ń lọ lórí ẹ̀ náà tí wọ́n máa fi kó gbogbo ẹ̀ jáde. Kò ń ṣe tiwa lọ́ máa mú jáde o, but gbogbo èyí tí wọ́n ti ń gbà wọ́n máa fún wa ní information lé lórí. But ìyá Onítìrẹ send message sí mi. Gbogbo yẹn náà kẹ̀rẹ́ náà ẹ má jẹ́ káwọn èèyàn máa wà tú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní báwo ló ṣe máa rí nísìn. Wọ́n ń pe kinní kan ní temporary measures. Gbogbo tí a sì máa ṣe nísìn temporary measures ni. Jọ̀ọ́ ẹlòmíì máa ní àwọn ọ̀tẹ̀ ẹ̀fẹ́ bí orí olókun ṣe bí ó máa wà níbẹ̀ bí ó ní síbẹ̀ like orí olókun kálukú máa sọ tiẹ̀. All those things are still temporary measures. Ìyẹn la gbọ́dọ̀ ṣe wà a gbọ́dọ̀ wà too agile nísìn. Èmi ti gbé nílùú yìí for more than 20 years. Mo lè guarantee pé British passport wọ́n ti change ẹ̀ bí ẹ̀mẹ́ta. The last one tó change ni pé nígbà tí wọ́n kúrò nínú EU because passport tó ń lò tẹ́lẹ̀ ó ní EU details nínú. Passport nǹkan ṣe ni àwọn tó ń ṣe passport ìlú yìí French organization ló ń ṣe. Àmọ́ àwọn tó ń ṣe ti South Africa gbogbo ìlú kọ̀ọ̀kan wọ́n máa ń gbé fún yàn kó ṣe ni. So passport ò ń ṣe tó le rárá as
Yeah. So kò ń ṣe Nàìjíríà ló kọ́ make gbogbo nǹkan look difficult tó dàgbà tẹ́ pé passport tó wọ 148 countries lágbàáyé ẹ gbọ́ mi dáadáa passport Nàìjíríà kò dé 148 countries lágbàáyé o máa láti apply fún visa ni kódà wọ́n ń pè ìlú kan ní Latvia yẹn 1.2 million ni wọ́n bó bá fi rìnrìn àjò lọ síbẹ̀ wàá gba visa ni wọ̀dẹ̀ ní fún ẹ because it's part of an European country àwọn ọmọ EU wọ̀dẹ̀ fẹ́ wa lọ́dọ̀ tiwọn ẹ wo gbogbo tó ṣe fún wa ní Ukraine so káwọn èèyàn máa worry 5 countries yẹn ó máa pé kódà nínú Africa ó máa pé outside Africa káwa kọ́ ṣe the needful ni. ṣe mọ́mí wa àjọkẹ́ àdéṣe tó pé kẹ́ máa answer question náà wá béèrè. èèyàn kan béèrè níbí wọ́n ní èèyàn kan náà béèrè èèyàn kan béèrè níbí báyìí pé don't you have to send letter. No, èèyàn kan béèrè pé don't you have to send letters to United Nations telling them what you have achieved regarding petition. Tẹ́ bá follow conversation yẹn kó tó stage yìí ni conversation ti ń lọ pẹ̀lú United Nations. So nígbà tá a bá ti ń ṣe conversation pẹ̀lú United Nations definitely ọ̀rọ̀ petition ti dọ́dọ̀ wọn. Ẹ jẹ́ kí n padà sí tán pè ní UNPO yẹn ló shoot out ọ̀rọ̀ Yorùbá Nation nígbà táwọn bàbá Akíntóyè lọ register pẹ̀lú ẹ̀ nígbà tó ń gbé ìgbésẹ̀ yẹn wọ̀ sọ fún yàn kankan so UNPO kí ló ń pè bẹ́ẹ̀ fáǹfà náwọn tí wọ́n gbọ́rí látijọ́ ta ti ń ṣètò ní 2019 ni wọ́n lọ register wá síbẹ̀ kò ń ṣe àwa nìkan ni à ń sọ pé a fẹ́ kúrò nínú ìlú kan ẹ jẹ́ kí ọ̀rọ̀ yẹn máa yé wa kò ń ṣe Yorùbá nìkan ìlú pọ̀ lágbàáyé tán náwọn òfin báàlù tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ṣe bóyá for reason known to them just like reason known to us as well ẹ jẹ́ kí n wá sáré kátíkù yìí tí ó wà lọ́ndà ntí dẹ̀ máa ṣe ni pé màá máa push àwọn content yìí sí ṣé èmi náà lè máa send message sọ́dọ̀ yín àbí kí n kàn sí YouTube yín so that káwọn èèyàn náà lè máa ní information yìí lọ́wọ́ màá sáré sí YouTube yín màá push ẹ̀ sínú ẹ̀ so that mo fẹ́ jẹ́ kí àwọn èèyàn ṣe kí ni kí ẹ lọ máa follow àwọn information yìí ẹ má gbé information tẹ́ ẹ bá mọ̀ ẹni tí yàn bá mọ̀ èèyàn á béèrè ni ìyẹn ni a ṣe wà ní bíbá because at this stage of implementation Nàìjíríà ọ̀dà Nàìjíríà ọ̀gbádùn ìyẹn kọ́ la wà mọ́ nísìn ṣòwò tí mo ní báńkì báwo ló ṣe máa ṣẹlẹ̀ ṣé kò ní gbé lọ àwọn nǹkan tó yẹ ká máa àwọn nǹkan tó yẹ ká máa sọ nísìn nìyẹn títí ò dá àti mọ̀ pé Ṣàngó títí ò dá bíbá jẹun mo rò gbogbo yẹn kọ́ la fi gbé sọ̀rọ̀ nísìn ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀ lórí UNPO fún full meaning àwọn ló ń pè ní Unrepresented Nations and Peoples Organization. The General Assembly of the headline is UNPO welcomes a new member meet the Yoruba World Congress. Nígbà tí a ṣe ń jẹ́ Yoruba World Congress ìlànà ni wọ́n jẹ́ nísìn so wọ́n sì máa láti update this particular details. The General Assembly of the Unrepresented Nations and Peoples Organization saw the UNPO welcome 5 new members. Ẹ rí pé wọ́n ní welcome 5 new members. That means pé àwọn members kan ti wà tẹ́lẹ̀ kó tó di pé wọ́n welcome àwa. Kò ń ṣàwà nìkan náà ni wọ́n welcome nígbà yẹn. A wà lára àwọn 5 kódà Biafra náà wà níbẹ̀. Ṣé àwọn èèyàn mọ̀ pé ìlú kan wà ìlú náà ni wọ́n ń pè ní Scotland. Wọ́n níná, wọ́n lómi, wọ́n ní gbogbo nǹkan. Kódà bó bá fẹ́ kàwé ní Scotland, university wọn as a citizen ó fẹ́ better ju ẹni tó wà ní England lọ. Àwọn wọn máa bẹ̀rẹ̀ pé ìlú wo ló tún jẹ́ Scotland Mr. Koiki má máa confuse wa màá ṣàlàyé fún yín wọ́n ń pè ìlú kan ní United Kingdom. Mo fẹ́ break it down ní ẹ mọ̀ pé bí ṣe sọ pé Scotland yẹn nísìn ó ti mess up brain àwọn èèyàn so wọ́n ń pè ìlú kan ní United Kingdom ni mo wà báyìí but wọ́n wá ń pè kinní kan ní region mẹ́ta ni wọ́n ní tán pè ní England lèmi ń gbé so táwọn èèyàn bá sọ pé à ń gbé ní Peckham Zazu wá sí Peckham under England nìyẹn bó ṣe láti rí náà nìyẹn lọ́dọ̀ tiwa but nítorí pé ìjẹkújẹ tí òyìnbó fẹ́ jẹ wọ́n kọ̀ kó gbogbo àpapọ̀ ni so kò tẹ̀ jẹ́ ká wà nínú Nàìjíríà ó jẹ́ ká dá dúró tẹ́lẹ̀ ni so England yẹn inú ẹ̀ lèmi ń gbé so tó bá ní ẹ̀gbọ́n ẹ̀ kan tó ń sọ pé Peckham àwọn Yorùbá pọ̀ níbẹ̀ under England làwọn yẹn now
gbogbo ẹni tó bá ń gbọ́ Máyégún as an example Máyégún general òun wà ní Scotland so Scotland yẹn náà wà lábẹ́ UNPO ṣé mọ̀ pé next year àwọn fẹ́ ṣe referendum system tí wọ́n yàtọ̀ àwọn máa ṣe yes and no ni but àwọn ò need referendum because situation táwa wà ó completely different àwọn kúkú ń gbádùn tẹ́lẹ̀ but wọ́n fi dá dúró because 1702 náà ni àwọn náà join in tán pè ní United Kingdom but wọ́n dẹ̀ náà wọ́n ṣe mọ́ àwọn fi dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè so wọ́n dẹ̀ tún pè bí kan ní Wales àwọn yẹn Wales yẹn náà ìlú kan làwọn náà ó lédè tí wọ́n ẹni bá lọ wo màrán torúkọ fíìmù yẹn bí a later ẹ rí pé àwọn kingdom yìí àwọn àṣẹ́rí gbogbo ẹni tó bá ti rí ìyá tó ń káàkiri bí ẹlẹ́sìn olówó onímọ̀ yẹn high commissioner UK ní Nàìjíríà tó máa ń fímú káàkiri imú ẹ̀ máa káàkiri báyìí ni ó máa ń fímú káàkiri ni ẹ̀bọ́ ṣe fímú títí náà nìyẹn tó kó bá wọn ní Wales so bó ṣe jẹ́ nìyẹn now ká padà sórí UNPO mo kàn fẹ́ káwọn èèyàn mọ̀ pé kò ń ṣe Yorùbá nation nìkan ló wà ní as we speak right now àwa ni number Masarika quickly the UNPO welcomes the 5 new members. The 4th new member to be welcomed was the Yoruba World Congress representing the Yoruba people of West Africa. So ó connect pẹ̀lú ìbéèrè tó ń béèrè lẹ́ǹkan pé ìjà ti contact United Nations. Yes, United Nations is aware. Yes, so many countries around the world is aware of us as a nation, of who we are. And we have always been a nation. It's just that it was all partitioned away in 1914 for the benefit of the Western world. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé inú mi dùn pé nǹkan tí a nílò náà ni bàbá wa ń ṣe fún wa yìí wà láì ọ̀nà jáde kọjá pé a ti mọ gbogbo ìṣòro Nàìjíríà tó bá gbé ọmọ kan sí Nàìjíríà tó bá gbé Òṣòdì ó lè padà sọ́run padà kọ́ńtì náà ni wọ́n gbà yẹn kan pa ní ibẹ̀ náà tún gbé mi wá padà ẹ̀dẹ̀ ó lè parẹ́ so kò sí nǹkan tó ní ìlú Nàìjíríà tá a fẹ́ máa sọmọ nǹkan tó bá dẹ̀ yé èèyàn yẹn máa ń sọ ni èmi lè ṣe mo fi wọn sílẹ̀ èèyàn kan bí ṣe bá fà ní ṣé o máa fi wọn sílẹ̀ mo ní Islam aláwọ̀ ká fi wọn sílẹ̀ ṣáà náà bí gẹ̀rùn ni ọmọ àfàdùlẹ̀ tó bí mi mo ní ṣáà náà bí gẹ̀rùn ni kó lọ bẹ́ẹ̀ lọ́wọ́ dáadẹ́ ṣáà náà bí gẹ̀rùn ni àbáyọ mi ò fa o so nǹkan fún àti tó bá yé wa kí ya ká béèrè let's say the support of all these 5 countries clear our nation okay torí mi gbọ́dọ̀ dáhùn ìbéèrè kan kọjú pé nǹkan tá a gbé bàbá bọ́dà wa wá náà nìyẹn. But then follow YouTube. Any question? Okay, Eshegoni. Ask Koiki, after getting the support of these 5 countries and we declare our nation, if the Nigerian government declare war against us, what is going to happen? Okay, Sherry, there's a lot of things to Mama Loni on the ground. Tiko the surface sitter. Àgbáyé mọ̀ pé there might be trigger of ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ war. Should a situation arise where we declare. So what is going to happen is Nigerian government wọ́n máa sọ fún wọn ahead of time. Àwọn olú máa sọ fún wọn àwọn bí United Nations, àwọn bí America, àmọ́ pé British ṣekúṣẹyẹ làwọn yẹn. Àwọn náà ni wọ́n báàkì Haúsá. Táwọn èèyàn bá ń rọpa Haúsá ní numbers ìrọ́dọ́pa. Ṣé rí kí n tó kúrò nínú ìbéèrè yẹn èmi máa ń like ṣe explanation yẹn kó pọ̀ dáadáa àwọn tó bá ní a máa dìbò ní ìbò la máa fi nà wọ́n pa a máa lé wọn mú pẹ̀lú ìbò ni ẹ kàn waste time ara yín ni the first ever election tó ṣe ní Nàìjíríà ní 1959 British rig fún north ẹ gbọ́ ọ̀rọ̀ tí mo sọ the first ever election tí wọ́n ṣe ní ilẹ̀ Nàìjíríà nígbà tí a fẹ́ gba òmìnira nígbà tó ìjókòó pàdé kan mo ti gbé wa lọ sí ibẹ̀ yẹn rí tẹ́jẹ́ ká wọlé aṣíníta wọ́n pè ní Lancaster House yẹn nínú òtútù jẹmujẹmu àwọn òtútù tó ń mú nígbà yẹn ó yàtọ̀ sí òtútù ti sí o àwọn òtútù tó jẹ́ pé bad ìdí tó òtútù ò ṣe pọ̀ mọ́ nísìnyí pé climate yẹn ti ń change so kò dàbí ti tẹ́lẹ̀ imagine àwọn bàbá yẹn nígbà táwọn wá
tó máa gbé jákẹ́ẹ̀tì ẹgbẹ́ ẹ bá ráwọn picture àwọn bàbá ó lọ́wọ́ àwọn picture ńláńlá tó máa gbé jákẹ́ẹ̀tì ó wá ń jókòó pàdé ní Lancaster House 1957 1958 àṣẹ gbogbo jókòó táwọn rò pé a ti máa gba independent British máa fún wa ní ó máa jọ̀wọ́lẹ̀ fún wa àṣírọ́ ni why tó ń ṣèpàdé yẹn British tún ṣèpàdé mi lẹ́yìn pẹ̀lú àwọn North nígbà tó ń jókòó pàdé yẹn ní Lancaster House Britain ó tún jókòó pàdé míì pẹ̀lú àwọn North tẹ́ ń pè láwùsá lẹ́nì kó tó di pé Fúlàní gbá gbogbo wọn dànù wọ́n pa wọ́n ni ẹ lọ gbọ́ Chief Tọ́lá Adéníyì wọ́n pa gbogbo àwọn Haúsá ni Haúsá tẹkàn rí nísìn kò ń ṣe àwọn gbòógì Haúsá àwọn tó jẹ́ kọ́ Haúsá wọ́n ti eliminate gbogbo àwọn yẹn dànù so gbogbo àwọn tí wọ́n rò pé kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ bá sùn pẹ̀rẹ́ in another 100 years tá a bá kúrò nínú Nàìjíríà nísìn 100 years ẹ̀mú kan fagùn ni o wá eliminate gbogbo àtọ́bá o àti baálẹ̀ o gbogbo wa lọ́mọ but ìyẹn ò ní ṣẹlẹ̀ nítorí pé Fúlàní ò nà wá rí so to buttress that 1959 ààrí election kankan ṣe o gbogbo campaign táwọn bàbá olówó kan lọ tó ń sáré tó ń bọ̀ Britain ti mọ ibi tó fẹ́ já sí Britain ti mọ ibi tí election wa ń já sí látijọ́ ta ti ń ṣe election ní 1999 tẹ́ ẹ̀ bá mọ̀ so that means pé can getting the support of this country and we declare yes there's probability where the Nigerian government might want to take a bigger hand on us bàdé ṣàlàyé ìdí tí wọ́n ṣe lè ṣe bẹ́ẹ̀ ni pé ọwọ́ wọn ní gbogbo agbára ilẹ̀ Nàìjíríà wà lọ́wọ́ ẹ̀ agbára tí a dẹ̀ ń sọ yìí tí ó fi ń bá àwọn èèyàn lẹ́rù òun ni military formation now ẹ jẹ́ kí n break it down táwọn èèyàn bá ń sọ pé ọkọ̀ máa pa wá ní màmá wa wọ́ndà pé ṣé ti gbàgbé pé ilé ayé yìí máa tóbi gan ṣé àgbáyákọ̀ jókòó kí Nàìjíríà gbé Tucano aircraft ọ̀rà láwọ̀ Amẹ́ríkà ṣé mọ̀ pé aircraft yẹn kò gbọ́dọ̀ gbéra láti ibi tó pààkẹ̀ sí kó má kọ́kọ́ contact Amẹ́ríkà mo rò báwọn èèyàn mọ̀ yẹn ìyẹn Tucano aircraft tí ó wà ní Nàìjíríà which is one of the most powerful aircraft kò ń ṣe release mọ́tò àní kótó ẹ̀ tó fly ẹ̀ pé wọ́n tó tanná sí wọ́n gbọ́dọ̀ jẹ́ ká Amẹ́ríkà mọ̀ because Amẹ́ríkà máa mọ̀ because ìjọ tó bá ti ṣáná sí tó kíkẹ̀ báyìí signal máa dé Amẹ́ríkà dẹ̀ fi mọ ibi tó fẹ́ lọ so ẹ má jẹ́ ká máa assume pé Nigerian government kọ́ máa dìde nísìn wá ṣe kí ni wá dẹ̀ bẹ̀rẹ̀ sí pa gbogbo gbòòs humanity ti kọjá ṣe rí ìyẹn ti kọjá stage irú ìjà tó pa àwọn ọmọ Igbo ní 1967 which was the reason táwọn yẹn ṣe jáde lánàá tó ń ṣe Remembrance Day so that impression yẹn mo fẹ́ ká kọ́kọ́ mú fíà yẹn kúrò lọ́kàn that impression pé tí Nigerian government bá ti dé wá kọ́ pa gbogbo wa nígbà tá a bá ti make a declaration in tó máa ṣẹlẹ̀ ni pé wọ́n máa sọ fún Nàìjíríà pé well wọ́n ti ní 5 million àti rí ibi tó ń jà fún kò ní kankan ṣe pẹ̀lú North in tó kù ní sí ni pé nígbà tí declaration bá ti wá báwo lẹ ṣe fẹ́ ṣe láàrin ara yín bóyá Haúsá tó wà níbẹ̀ aláti guarantee wọn ìyẹn máa wà gbogbo àwọn kan bẹ́ẹ̀ máa wáyé because nígbà tí declaration bá dé kò mí pé àwọn Haúsá tó wà níbẹ̀ a fẹ́ lé wọn but a máa capture gbogbo wọn tí bá ní capture kò ń ṣe pé capture a fẹ́ pa wọn a fẹ́ mọ̀ wọn tó yẹ pé wọ́n máa wà lórí database so that gbogbo ẹni tó bá wà lórílẹ̀‐èdè wa lẹ́yìn ìgbà tá a bá declare we can guarantee their safety màá fún yín ní reason tí mo ṣe sọ bẹ́ẹ̀ Afghanistan is the closest tí mo lè fi ṣe àpèjúwe nísìn Britain sọ fún Afghanistan pé bàbá máa bá yín ṣe padà o ẹ máa guarantee so many things márùn ẹ máa guarantee pé ẹni tó o bá fẹ́ gbé pẹ̀lú yín mọ́ nítorí pé Islamic perspective lẹ́fẹ̀ẹ́ máa fi gbé ẹ máa jẹ́ kó lọ kó travel out ẹ máa fún àwọn obìnrin láyè so wọ́n máa fún àwọn náà ní options àwọn nǹkan tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ torí àwọn nǹkan máa wà tó ń ṣe Yorùbá nìkan kò ń ṣe Yorùbá nìkan ló wà láàrin wa so the fear pé wọ́n kàn máa pa wá wọ́n máa gbé military jáde wọ́n máa bẹ̀rẹ̀ sí yìnbọn gbàgbàgbàgbà gbogbogbò ẹ jẹ́ ká mú yẹn kúrò lọ́kàn
then kátẹ̀ wá sọ pé òkè ìyẹn máa wáyé, mélòó gan ló fẹ́ pa kó tó di pé àwa gan máa dé pẹ̀lú ra wọn. Èmi ò fẹ́ sọ̀rọ̀ lórí pé a máa jà lórí ibi tá a dé nísìn lórí show tá à ń ṣe báyìí. In tí mo kàn fi ṣàlàyé fáwọn èèyàn ni pé ẹ jẹ́ ká wo formation Nigerian security kò tó 1 million. Ọ̀yọ́ state nìkan ó ju 1 million lọ. Àwọn kan ní ẹ̀bọ̀ tá à ní irinṣẹ́ tá fífi bá wọn jà. Ẹ mọ̀ tán pè ní crowd. Tẹ́ bá mọ̀ tán pè ní crowd ni. Tẹ́ bá mọ̀ tán pè lé àwọn èèyàn tó bá jáde tán. Military tẹ́yìn sọ yẹn ó máa sá wọlé. Ẹ lọ wo àwọn ìlú tí ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ ní ìgbésẹ̀. Ẹ lè understand nǹkan tí mò ń sọ. So yes, Nigeria lè fi make effort pé àwọn fẹ́ lo igi, àwọn fẹ́ lo agbára, but a ti rí i pé ní àgbáyé rí tí ẹ bá ṣì ń gbọ́ wa bí kò mọ̀ kódà pé network yẹn ń lọ ń bọ̀. Ìlú kan wà ní 1991 wọ́n ń pè ní Soviet Union. Soviet Union ó dissolve into 15 countries ní 1991. Ẹni tó bá bí ní 1991 ó yẹ kó mọ age lẹ́nìí nísìnyí. Ó dissolve sí 15 countries. Lára àwọn countries yẹn là ń dárúkọ pé wọ́n ní 1.2 million tí a máa wá gba visa. Àwa tá jẹ́ ọmọ Yorùbá tó yẹ káwa náà máa control nǹkan, kó máa respect passport wa, kí passport wa lè rìn bí American passport, bí Canadian passport, bí Japanese passport, tí wọ́n máa fún wa ní ọ̀wọ̀. But ìdí tí wọ́n ṣe fún wa ní ọ̀wọ̀ yẹn nísìnyí ni pé a ti wà encroach nínú ìlú kan tó ń pè ní Nàìjíríà tí kò fún wa ní value, tí kò fún wa ní intafẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. But moment tí a bá kúrò nínú Nàìjíríà tí a make a declaration, we will have all this. So I don't want a lot of our people mo fẹ́ kí a máa fi sọ́kàn pé bígbà tó yẹ pé tí a bá ti declare Nàìjíríà kọ́ máa kó wọn kọ́ máa roll out military. Kódà ẹ lọ gbọ́n tí bàbá wa Professor Adeniran tó sọ last lórí interview tí mo gbọ́ lọ́dọ̀ bàbá Ròpọ̀rẹ́. Kódà bí kù bá ṣẹlẹ̀ lénìí kò sí nǹkan tó ń jẹ́ fellow Nigerians o. Àwọn ò kì í ṣe fellow Nigerians. Fellow Nigerians máa jẹ́ àwọn ará wọn ní north. Ẹ̀dẹ̀ sọ fún Àtíkù tó sọ pé òun fẹ́ unite wa kó lọ unite àwọn family ẹ̀ ní north. Kò ní láti unite wa, ẹnu Yorùbá tí kò. Máa padà sọ́dọ̀ yín. Mo kí ẹkú iṣẹ́ takuntakun ẹgbẹ́ ẹ̀ ní. Ẹ̀rìn pé alálàyé ni wọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ. Òun náà ni a ti gbọ́n yẹn. Ó tó ká máa bẹ̀rù lóòótọ́ gẹ́gẹ́ bí àwọn burúkú ṣe fún wa. But èmi náà nígbàgbọ́ pé wọn ò ní gbọ́wọ́. Ẹ mọ̀ pé mo sọ kankan lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kí n padà sórí n tí mo sọ lẹ́ẹ̀kan nípa United Nations, iṣẹ́ táwọn ń ṣe. Ká tẹ̀ sọ pé Nigerian government fi gbógun dé nísìn láti máa fi pààyàn. Ṣé mọ̀ pé United Nations ní wọ́n ní right láti pè fún nǹkan pè ní language wọn máa ń lò nínú United Nations náà. Rán mi létí ẹ̀yin yẹn wa. Wọ́n máa sáré pé ìpàdé kan lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ìpàdé yẹn ni wọ́n máa make it quick. Ṣẹ́rí, okay, let's give an example nísìn. Tá bá declare Yorùbá nation ní òru yìí nísìn, tí wọ́n declare Yorùbá nation lọ́wọ́lọ́wọ́ báyìí. Tílẹ̀ bá máa fi mọ́, ìgboro máa dàrú. Kí ni mo mọ̀ pé ìgboro máa dàrú ni pé Nigerian government lè fi sáré roll out military. Àwọn governors yìí wọ́n lè fi sáré ṣe so many things láti fi conquer wa pé kí lẹ mean by that nǹkan kan. But resolution, yes, language tí mo wá nìyẹn. Within 24 hours United Nations máa jókòó àwọn ìpàdé kan tó ń pè ní tó máa make resolution. Kí ni resolution ni pé kákọ̀ assumption pé Nigerian government kọ̀ wọ látòkè wọ́n kọ̀ gbé aircraft wọ́n bẹ̀rẹ̀ sí yin bọ́ǹbù àfi gbogbo àfi kí ló lè tó yẹn. United Nations máa jáde, iṣẹ́ táwọn wà fún nìyẹn. Ìyẹn mo ṣe sọ lẹ́ẹ̀kan nínú information pé the United Nations mọ̀ pé mò ń ṣàlàyé lẹ́ẹ̀kan purpose United Nations òun ni fún international peace àti security. So nígbà tí ìjà bá máa wáyé tó fi pa wá báwọn èèyàn ṣe ń assume pé wọ́n máa pa wá iṣẹ́ United Nations ni pé káwọn gbé security wá. Wọ́n ní ìtàn pè ní ọmọ ogun tí wọ́n tójú ti Nàìjíríà lọ because gbogbo ọmọ ogun tí United Nations lò
gbogbo àgbáyé ni ó wà in support of it. So wọ́n máa deploy in tán pè ní formation of their own security. So báwo ọ̀tẹ̀ nìkan tá a fi fi jà, they will have to come down. And tó bá come down, kàtẹ́ assume pé Koiki wo United Nations wo àwọn náà alábọ̀dé ni wọ́n máa pe kinní kan ní humanitarian crisis. Wọn ò ní ever rírú ẹ̀rí ní gbogbo àgbáyé. Ó máa destabilize àgbáyé débi pé àgbáyé tá à ń sọ yìí wàá ṣe understand nǹkan pè nílẹ̀ Yorùbá. That's if it goes into a bigger crisis. And I don't think they want a bigger crisis as we speak right now. And that's the reason why tí mo ṣe ń sọ pé ní láti bẹ̀rù. Ìdí tí ẹ̀rù ṣe wà lára ọmọ Yorùbá for a very long time kò ju pé military tó ti hijack Nigeria. And táwọn kan bá wọn sọ pé ṣé 5 million yẹn àwọn Yorùbá tó kù tó support ńkọ́, àwọn Yorùbá tó kù tí wọ́n gbàgbọ́ ńkọ́, ṣé mọ̀ pé àwọn 50 ni wọ́n hijack Nigeria mọ́ wa lọ́wọ́ ní 1966 kù. Ẹ̀gbọ́n kan tí mo sọ, èèyàn 50 ló hijack Nigeria nígbà tó ṣe kù. Wọ́n dẹ̀ gbé wa sọ́kùn báyìí àwa wà báyìí. Ní 2011 ìgbà tá tẹ̀ padà sí democracy, gbogbo àwọn tó dìbò fún president ní Lagos State wà yẹn wọ́n pé 2 million, they are 1.3 million. So kí àwọn èèyàn lè máa sọ nísìnyí pé 5 million is not more than enough. 5 million is enough to finish up what we have in our hands. Àwa tá kọ́ máa sọ ni pé olúkálùkù kó máa gbègbè ẹ̀ dáadáa so that a fẹ́ situation pé nígbà tí declaration bá wá ọmọ mọ́là kọ́kọ́ gbé náà ó kọ̀ fẹ́ jù sínú building kan tẹ́ bá ti rí bẹ́ẹ̀ ẹ ṣe mọ́ṣẹ́ dáadáa. Ẹ jẹ́ kí n kọ́mọ́ èèyàn kan tọ flag ní ọjọ́ yìí níbi coordinator sẹ́yìn wọ́n ní flag tó wà ní ọjọ́ yìí pọ̀ wọ́n fún wa ní flag ní ìsẹ́yìn ọ̀gá wa Koiki. Bá ti ṣe sọ tí àsìkò bá tó ìwọ̀nba tá bá lè fi ránṣẹ́ sílé process yẹn lọ lọ́wọ́lọ́wọ́ tó bá délé tó bá dọ́dọ̀ tiwọn náà fine a lè guarantee pé gbó máa dé gbogbo ọmọ Yorùbá la máa lè fún but advice àwọn èèyàn wa tí wọ́n ń gbọ́ wa ní gbogbo àgbáyé pé that's the thing ta ní láti jẹ́ káwọn èèyàn ní lọ́wọ́ nísìn flag ni àti àwọn nǹkan kan tó yẹ pé bíi fìlà ní kéèyàn kan lọ ra àbọn ní kéèyàn kan lọ ra nǹkan ọjà àwọn ọba wọn jà bọ́bá bá wa jà à defend ara wa nǹkan àkànmọ́ máa sọ nìyẹn à defend ara wa but in terms of àwọn nǹkan tó yẹ pé tásìkò bá tó tí àwọn èèyàn bá jáde ìdí táwọn àwọn tó bá dẹ̀ lágbára àwọn èèyàn wà nílé tówó gidi wà lọ́wọ́ wọn káwọn náà lè ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ bá wa kàn kẹ bá wa ṣe ẹ pín fáwọn èèyàn bó ṣe jẹ́ nìyẹn. sáré mú ìbéèrè wa tó lọ pé kí Yorùbá nation kí ló dé ẹ̀yin lẹ́ ń béèrè question àdìsọ́lẹ̀ ti ẹ béèrè nǹkan tó bá ní wa kábíyè náà ni o but èmi fẹ́ sọ̀rọ̀ kan ṣé àwọn United Nations sọ yìí ṣé wọ́n dìde sí Ukraine. Yes, nígbà tí ìṣẹ̀lẹ̀ ti United Nations tó ṣẹlẹ̀ àmì ti Ukraine ti ṣẹlẹ̀ òun ni mo sọ pé wọ́n máa ń pe kinní kan ní resolution. Resolution there's 5 countries tó wà ní orí United Nations Security Council that means pé àwọn ìlú tó jẹ́ gbòógì 5 ni wọ́n UK, US, Russia, Japan, China and France. I hope I'm right. Resolution yẹn àwọn resolution tó gbé lórí Ukraine ìdí tí ó ṣe look like pé ìjà Ukraine yẹn ó wà very very sensitive bó ṣe máa rí náà nìyẹn tó bá dọ́dọ̀ tiwa náà tí wọ́n bá tètè align pẹ̀lú àwọn nǹkan tá a fẹ́ àti nǹkan tá a fẹ́ nǹkan máa wà messy ni tí nǹkan bá dẹ̀ ti wà very very messy ó máa affect humanity àwọn olóńpẹ̀ ní humanity ó máa affect àwọn èèyàn ẹ rí i pé n tó ń lọ lọ́wọ́ ní Ukraine nísìn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti wà affected tí bá sọ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn títí kan ẹni tó gbé nínú Ukraine ni mò ń sọ because wheat wọ́n ń pe nǹkan kìíní kan ní wheat tá à ń jẹ Ukraine ló ti ń pọ̀ tó ti ń wá and that means pé ó ti affect commodity kódà Indian wọ́n sáré sọ fún àwọn aráàlú wọn wọ́n make policy pé wọ́n gbọ́dọ̀ ta wheat kankan lọ síta so that kọ́ lè ní enough láti consume nínú ilé àwọn òtẹ́ ní reservoir àtẹ ní kankan so torí àwọn tó dáràn wọ́n ti bà nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́ so Ukraine situation
ìtorí pé ó wà very very sensitive but pẹ̀lú ẹ̀ náà àwọn resolution kan tó make Russia even though pé wọ́n lo so much of their military might lé Ukraine lórí wọ́n sì allow tó ń pè ní humanitarian corridor kí ló ń pè ní humanitarian corridor which is gonna happen káta sọ pé ìjà bẹ̀rẹ̀ láàrin wa nísìn wọ́n ń pè kíní kan ní anarchy stage Nigeria máa débẹ̀ whether we like it or not ìyẹn la kọ̀ máa ń sọ fáwọn ìpè kọ́ wà prepared irú anarchy stage bá dé nísìn majority of àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe máa ń káàkiri yẹn ẹ̀ nílè lọ káàkiri mọ́ ẹ máa láti wà within a particular area ni so that kó má di pé ó bá jáde bí àwọn hoodlums àbáwọn sójà tó ń bára wọn jà nígbà yẹn kó má di pé ìbọn máa lọ bàyàn lórí so máa láti wà nínú ilé stage yẹn à ń bẹ Ọlọ́run pé kó má wà but wọ́n kéde àwọn kan so ká sọ pé nísìnyí pé jẹ́ Lagos nìkan tí ń gbóná gan tí Nigerian government tó ń gbá sí fún wa gan wọ́n máa ní láti ní tó ń pè ní humanitarian corridor pókè ìjọ méjì ẹ gbọ́dọ̀ yìnbọn kankan ẹ jẹ́ káwọn èèyàn kọjá lọ lótìtọ́ lódodo wọ́n máa ń pe àwọn kinní kan náà ni pé crisis ṣì máa ṣẹlẹ̀ àwọn Nigerian government ṣì lè pààyàn wọ́n lè ṣe this but ẹ jẹ́ kí n guarantee gbogbo ọmọ Yorùbá pé lẹ́yìn tí gbogbo kí ìṣẹ̀lẹ̀ yìí bá lọ́lẹ̀ tán tó tán pátápátá gbogbo ọmọ Yorùbá tó bá pa nílẹ̀ Yorùbá kódà bó jẹ́ ọmọ Yorùbá ni sójà tó ń ṣiṣẹ́ yẹn nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ kódà kó ti darúgbó kéyìn ẹ̀ fi jọ pátápátá báyìí ẹ̀wọ̀n ló máa kú sí gbogbo ẹni tó bá wà involve ní pé kí wọ́n pa ọmọ Yorùbá nígbà tásìkò yẹn bá tó kódà boko ẹ̀ bá ti wà nílẹ̀ ẹlẹ́ àá lọ wú nítorí pé àá sọ fún wọn pé kò ní sí peace fún wọn ìyẹn máa wáyé o but all these will come up after tí a bá ti take control padà so káwọn politicians wa gbọ́ dáadáa ọmọlúàbí ni wá à ń tètè sọ fún wọn nísìnyí pé kọ́ má jẹ́ kó dé stage tó máa dìjà tó bá lọ dìjà tó di wàhálà tó di pé wọ́n pọ̀ ọmọ Yorùbá gbogbo Yorùbá politician pátápátá wọ́n máa ní question láti answer o because ọ̀rọ̀ tá à ń sọ yìí gbogbo wọn ló mọ̀ pé ìbéèrè tarákùnrin yẹn béèrè lẹ́ǹkan ni pé tó bá lọ dógun ṣe mọ̀ pé táwọn bá come up nísìnyí tó sọ pé àwa náà ṣe Nàìjíríà mọ́ ó máa jẹ́ kí pressure yẹn kó lọ́lẹ̀ but ìdí táwọn ṣe lè sọ ni pé inú bẹ̀ làwọn ti ń jẹ àwọn ọ̀dẹ̀ care but wọ́n láti rántí pé ẹ̀mí àwọn ọmọ Yorùbá ó wà lórí nǹkan tá à ń sọ yìí so tó bá lọ dìjà pẹ́rẹ́ we will hold every one of them accountable for every single lives. ẹ ṣe kọ́ńtẹ́tọ̀ ní Ìsẹ́yìn ṣé bẹ̀rẹ̀ yẹn ṣe ẹ̀ tí ọba tí ò yẹ báyìí ok ẹ jẹ́ kí pé yẹn. This is my question. We are saying that no election in Yoruba land. So election bá wá kí ló fẹ́ ṣẹlẹ̀? Tó bá ń sọ pé tẹ́lẹ̀kṣọ̀n bá wá. Àwọn olóńgbò àfáà ni àfáà làwọn. Ṣe rí àwọn tó máa ń sọ pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a bá ń sọ pé no election. I don't think people understand the language tá à ń sọ pé no election. Báwo ibo election ti fi ṣẹlẹ̀ nígbà tí crisis bá wà nínú ìlú? Ẹ jẹ́ ká gbọ́rọ̀ yẹn dáadáa. Ìdí tẹ́ ṣe ń fi pé election máa wáyé ni pé bìkọ́ kò tí ì sí tán pè ní crisis. Tí crisis bá ṣẹlẹ̀ crisis gidi ni mo ń sọ kò ń ṣe crisis ẹ̀ ń sá so I'm talking about crisis gidi nílẹ̀ Yorùbá crisis but ìdí tá a sì fẹ́ kí crisis wà ni pé àwa ń wà ahead of time pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tó ń gbé nísìn láti the last 2 years láti the last 20 years láti the last 30 years so what we are doing is àwa máa arrest Nàìjíríà mọ́lẹ̀ so tẹ́ bá ń sọ pé election fi wá ṣé níbi tí crisis bá ń ṣẹlẹ̀ ní ẹ máa lọ dìbò ń béèrè ní o lọ́wọ́ bàbá wa tó béèrè ìbéèrè yẹn ṣé níbi tí rògbòdìyàn bí a torí pé mò ń lo crisis òyìnbó yẹn bí ó dà ń pọ́ fẹ́ pọ̀ fún àbí níbi tí rògbòdìyàn gidi bá wà níbo lẹ ti fẹ́ ráyè ṣe election ó dà ń pé ẹ understand ok táwa bá tẹ̀ sọ pé àwa máa lọ dìbò àwọn ẹ̀yà tó kù tán náà náà fẹ́ lọ́nkọ́ so there is tendency for real anarchy ń bọ̀ Nàìjíríà o serious one and we should not be scared to say that. That's if
the system does not allow a smooth transmission or a smooth transition. Kí ló ń pè bẹ́ẹ̀ pé kẹjẹ́ ká lọ ní ìrọ̀rùn, because election tẹ́yìn sọ yẹn crisis gidi ló fẹ́ dé nìyẹn o, crisis gbàgbós, crisis kílẹ̀ kó má fara sọ, crisis gidi. So okay, àwa kúkú kọ́ la fẹ́ ṣe crisis. Gbogbo yóò rí fídíò níbi táwọn kan ti fẹ́ lọ tó fẹ́ ṣe campaign tó ń lé wọn pẹ̀lú kò. Ẹ wá imagine nígbà tí election bá dé, mélòó ni sójà fẹ́ mú? Gbogbo sójà Nàìjíríà kò tó 1 million. Ìdí tẹ́ ṣe ń fi pé wọ́n ṣe election l'Anambra, Mr. Koiki ẹgbẹ́nu dákẹ́jàre, wọ́n máa ṣe election because ẹ ṣe assume pé crisis ò tí dé ni. Tí crisis gidi bá ṣẹ́rí state méjèèjì tó fẹ́ ṣe election, tí crisis gidi bá dé wọn ní election yẹn ṣe nínú state yẹn o. Tí crisis gidi, but need láti go into too much because àwọn ò fẹ́ crisis. Ìyẹn ló ṣe ẹ̀kan ní kí láńlá sí kọ́ọ̀tì fún mọ́ tó ń pè ní president. Ẹ jẹ́ n ṣàlàyé tó ń pè ní president. Ṣẹ́rí gbogbo tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn, àwa gẹ́gẹ́ bí ọlọ́pọlọ onímọ̀, nítorí pé tí crisis bá dé a lè sọ fún UN pé ṣé ẹ gbọ́ etí yín di nígbà tí Kasmon gbé mi wá sórí show tó jẹ́ kájọ máa sùn, etí wọ́n fi òkúta wọ́n fi létí yín. Òun ni gbogbo intern ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn, wọ́n ń pè ní president. So káwọn èèyàn máa nọ́ọ̀kì pé wọ́n waste owó náà waste, èèlò gan là ń ná tá à ń sọ pé wọ́n waste owó. À ń ṣe tó ń pè ní president because a fẹ́ go into wàhálà àti crisis, but the situation will end up being so. Kí la ṣe ń ṣe rally, àwọn kan ní kò lè ṣiṣẹ́, ẹ yé máa dára yín láàmú, ẹ yé máa ṣe that. Eventually it will become anarchy stage. Kó wù wọ́n kọ́kọ́ gbogbo sójà Nàìjíríà kọ́ máa kó bọ̀ ní Èkìtì àtọ̀ṣun state. Tí crisis bá ń ṣẹlẹ̀ tó àfẹ́ máa go into the crisis tó bá erupt, anything ló máa ṣẹlẹ̀ o. Ẹ lọ wo Sri Lanka. Sri Lanka is the latest crisis tó ṣẹlẹ̀. Lóòótọ́ èèyàn bíi mélòó kan kú o, but ìlú yẹn gan fararọ o. Tí gbogbo àgbáyé dẹ̀ máa gbé ní internet. Ṣẹ́rí reason tí wọ́n ṣe gbé nísìn ni pé wọ́n dẹ̀ ń gbé news, but wọ́n ì tí ì gbé ìta fẹ́. Ṣé mọ̀ pé CNN gbé news àwọn tó kú ní Port Harcourt, èèyàn 30 tó kú ní Port Harcourt, Al Jazeera gbé. Ẹ imagine nígbà tí ìlú ò bá fararọ, ojoojúmọ́ ni CNN máa report. Ẹ mọ̀ pé CNN ní satellite tó lè dé Ọ̀ṣun state tí wọ́n ní kúrò níbi tó wà. Ẹ mọ̀ pé CNN ní satellite tó lè fi connect sínú Èkìtì state tí wọ́n ní láti kúrò. But àwọn èèyàn fẹ́ jẹ́ ká máa sọ irú ìgbésẹ̀ olè máa ṣẹlẹ̀, ẹ̀ṣà máa ṣe kíní, ìyẹn kọ́ la wá sọ níbí báyìí. Q&A là ń ṣe, but ọlọ́pọlọ á máa mọ tí mò ń sọ pé ẹ lọ gbáradì, because tó bá di crisis gidi ọlọ́mọ ọmọ ni o. Bẹ́ẹ̀ ni ké, but ọ̀rọ̀ pé èyí la fọwọ́ sí ní ẹnu ọ̀kan ní àwọn names. Hey, can we wear Yoruba Nation face cap, t-shirt, or any brand logo within or outside Lagos without police or any uniform in the Sherry, question here. I don't again fear ni ìbẹ̀rù ti pọ̀jù fáwọn tó wà nílé, and ó máa ń ṣe wá ní kàyéfì pé ẹ jẹ́ kí n give example àwọn mẹ́ta tí wọ́n mú tí wọ́n lọ sí Èkìtì tí ọlọ́pàá mú tó kó wọn lọ, kódà wọ́n gbé wọn dé ṣé pàǹtí kọ́lọ́nà gbé wọn lọ. Ǹjẹ́ àgbà wọn síta bá àgbà wọn síta? Mò ń béèrè ní o. So okay, ó wá wọṣọ Yorùbá Nation, ó wọ̀ kúrò nílé. Ọlọ́pàá wá ń bi ẹ́ pé kí ló tó ṣe wọṣọ Yorùbá Nation? Ó ní láti bá fàjọgbọ̀n. Ṣé òfin sọ pé kí n má wọ̀rọ̀ aṣọ yìí ni? Ẹ mọ̀ pé ẹ ní right. Àbọ̀rọ̀ mi ò yé nísìn. So these are, I mean, mo lè sọ pé irrelevant question, but ẹni tó bá wọ̀ yẹn bó jẹ́ ilẹ̀ wọ̀ Mr. King tó béèrè ìbéèrè yẹn, okay, wá wọṣọ yẹn jáde nísìn for whatever reason ọlọ́pàá wá gbé yín lọ. Ṣé feel pé ọ̀rọ̀ yẹn ò ní jáde síta? Ẹ mọ̀ power of our voice. Ṣebí
Àdó ewé àbí kí lọ́nà fi jẹ ọba kan tó fi jẹ kinní kan nígbà táriwo ta lọ tàtàtàtàtàtàtà ọkọ̀ọ̀kọ̀ hold it on hold. Ó dà pa àwọn èèyàn ẹ̀rọ pé ọ̀rọ̀ kan àníṣẹ́wọ́sí command center lórí Koikimedia ní Sokoto gbogbo bíṣẹ́ wà láì báyìí nísìn wọ́n wò mí ní Sokoto state bá a ṣe ń sọ̀rọ̀ báyìí nísìn ọ̀rọ̀ tá à ń sọ ó ti kọjá ọ̀rọ̀ abẹ́lẹ̀ ọ̀rọ̀ táwa bá ti ń sọ nísìn ó ti kọjá ọ̀rọ̀ abẹ́lẹ̀ so bọ́ bá múyàn kan nísìn ó pẹ́ jù under 3 days àgbọ́ because family ẹni yẹn sọ pé ó kọ̀ jáde ni kí ló ṣe tó jáde ṣó gbébọn ni ṣó pààyàn ni ìyẹn la ṣe sọ fún ọmọ Yorùbá tó bá ń káàkiri nídìí weapon ni ń gbé àníkẹ́ gbébọn dání àníkẹ́ gbé kùmọ̀ dání ó wá wọṣọ Yorùbá nation ọlọ́pàá kan wá mú kí ló máa mú ẹ fún ṣe lọ rọ́ọ̀bù nígbà tẹ wọṣọ Yorùbá nation ṣe fi wọ ṣọ́ọ̀pù ẹ fi já ṣọ́ọ̀pù ẹ ń jẹ́gẹ́ bí olè ni so ẹ má jẹ́ kí fear of the unknown lóòótọ́ ẹ lè jìyà fún bí i 2 days irú àwọn tó gbé lọ yẹn wọ́n jìyà fúnjọ́ bíi 5 kan bọ̀tọ́ ti jáde nísìn èyí tó tẹ̀lé kókó tó le bí kùmọ̀ ẹ mọ̀ pé gbàtọ̀ wọlé Ìgbòho wọ́n fẹ́ pa Ìgbòho ọkọ̀yàn 12 lọ ìjà gbà wọ́n síta ṣé kílẹ̀ wá ń bẹ̀rù aṣọ tẹ́ ń wọ aṣọ fún kílẹ̀ ń bẹ̀rù kí ni ìbẹ̀rù gan tá à ń bẹ̀rù gan sẹ́f bó ṣe le kókó tó a máa gba gbogbo àwọn 12 yẹn padà lọ́wọ́ ìjọba ariwo wá ní ṣé mọ̀ pé nígbà tí wọ́n mú àwọn 12 yẹn lọ àwọn ariwo kan wà tó jẹ́ pé ó ń di etí wọn pé ariwo yìí ti pọ̀ jù ẹ sọ fún wọn pé kó yé pariwo mọ́ wọ́n ránṣẹ́ sí wa pé wọ́n ṣe kéèsì yẹn pé ká ṣe sùúrù díẹ̀ ariwo ni kò dẹ́ ń ṣariwo ọjà ariwo tó ń débi tó yẹ kó dé June 12 ẹ tún pàdé wa wàá mọ̀ pé nǹkan ti dé gbogbo bá ṣe ń jáde yẹn British government ń sọ fún Nigerian government pé àwọn èèyàn yín níbí bá wọ́n fà wọ́n nífọ̀ wọ́n lè àwọn èèyàn lè máa rò pé èèyàn irú rálì wà lé léèké èèyàn 5 ló wà ń bẹ́ẹ̀ already ìjọta bá ti ń jáde wọ́n ti pass message sí Nigerian government pé àwọn ọmọ ẹ̀ tuntun jáde o so àwa tá à ń jáde níbí báyìí ó ní implication tó ń pa yes a mọ̀ pé ṣekúṣẹyẹ ní British olè ní wọ́n but ariwo tá à ń pa níbí báyìí tó ń pa ní America tó ń pa ní Canada tó ń pa ní gbogbo àgbáyé ó ń débi tó yẹ kó dé ẹ wá dé fàlà ẹ dáṣọ ẹ fi lọ jalè ní so ẹ jọ ẹ yé jẹ́ kí fear kó tẹ ẹlòmíì gan ti kú sára gan kíkú gan tó dé so bó ṣe jẹ́ nìyẹn. àwọn ni wọ́n sọ fún wa yẹn máa pa àwa tá wà ní ilé èmi wọ́n sọ Yorùbá nation tí ò sí kankan sí kankan èyí máa ń sọ fún wọn pé ó fi mú PDP tó ń wọṣọ ẹ̀ TPC ń wọṣọ ẹ̀ wá ìdíbi náà ṣe wá lè wọṣọ Yorùbá nation ó dàbí ìgbà tí mo ṣe aṣọ kan fún Kasmon àfàlátù mi lábí last 7 years ago aṣọ yẹn wá jẹ́ bí ó dàbí first táìmù yẹn wá jẹ́ táìmù tí kálífà mi máa ń rè àwọn èèyàn wọn ti báyà ó ga ọ̀fẹ́ àfáà bọ́ìsì lè ní mo lè fáwọn mo láwọn bọ́ìsì lọ́rọ̀ rẹ̀ ó ṣe àjọ fáwọn ọ̀tá kìnì kan mo ní ìbéèrè mi fún ọ ní pé ṣé tọmọ tó bá wọṣọ mi ṣé kò ní wọṣọ mi ni ó ṣe máa wọṣọ mi mo lè ṣe aṣọ mi ṣé lọ́fẹ̀ẹ́ mo ta ni wọ́n fi aṣọ Chelsea jalè wọ́n fi aṣọ Arsenal jalè so you mean anything so ká fi ọkàn balẹ̀ ọ̀rọ̀ náà ni wọ́n ti bá wa sọ yẹn ọ̀rọ̀ wọ́n ti bá wa sọ yẹn yẹ kí n ask Yoruba nation. Please ask Koiki, can any Yoruba nation agitators use the name as a general fund, Yoruba Nation Rescue Fund, to collect money on his platform for his own personal runs for Yoruba struggle? Okay, Tiba Gwala Yen Boshi Yemito. We have a lot of different groups. We have a lot of different organizations tó ń ṣe nípa ọ̀rọ̀ Yorùbá nation ní kékeré ní ńlá ní ìwọ̀nba. Ẹ jẹ́ kí n mú as a group. Tí bá sọ pé group, WhatsApp group, àwọn èèyàn rò pé WhatsApp group organization ni wọ́n. Ẹ ń ṣe organization o, WhatsApp group lásán òun ni ọ̀rọ̀ ìtẹ̀ṣe. Nínú WhatsApp group yẹn ẹ lè
put owó together kẹ́ sọ pé a máa ṣaṣọ Yorùbá nation. Tẹ́ bá wá put owó yẹn together nínú ẹgbẹ́ yẹn, ẹ lè jáde kẹ́ wá sọ pé ẹ jẹ́ yín ọmọ Yorùbá o, a máa nídìí ìrànlọ́wọ́ yín, a fẹ́ ṣaṣọ o. Káwọn kan pa ọmọ Yorùbá nation yìí, màá support yín, kọ́dẹ̀ fún yín 100,000. Group yẹn ló ní responsibility láti ṣètò fún nǹkan tó náà fẹ́ ṣe. Ṣe rí impression táwọn èèyàn máa ń pẹ́ wọ́n ti kówó Yorùbá nation jẹ́, gbogbo èèyàn ló ń jẹ́wọ́ Yorùbá nation ìtorí pé wọ́n ò gbọ́ àgbọ́yé dáadáa. Probability pé ẹni tó ń sọ bẹ́ẹ̀ bí òun náà fẹ́ kówó yẹn jẹ ni, kò ráyè kó jẹ, àbí pé òun àti ẹni tó jọ ní àníyàn pọ̀ fẹ́ kówó yẹn jẹ. Bìkọ́kẹ́ tó lè máa sọ pé èèyàn kówó jẹ àbí wọ́n kówó jẹ, ṣé ẹjọ́ jókòó ìjókòó pàdé kan pé àjọ máa kówó yìí jẹ ni? So táwọn èèyàn bá ń sọ pé wọ́n kówó jẹ, ṣé ẹjọ́ jókòó ìjókòó pàdé pé wọ́n kówó yẹn jẹ, àbí o ní access sí àkáǹtì tí wọ́n fi kówó yẹn papọ̀ tó fi di pé wọ́n kó jẹ? Tẹ́lọ̀ mi bá gbọ́ 1 naira ní bíbá nísìn, tó bá máa ṣe rí ọ̀rọ̀ ó wà diluted. Bá ṣe ń sọ̀rọ̀ yìí nísìn, bàtà táwọn fi parí program yìí nísìn, bẹ́ẹ̀ lómi tún ṣe máa sọ tó máa ṣe analysis ẹ̀ ó máa yàtọ̀, bẹ́ẹ̀ lómi ṣe máa gbé kalẹ̀ ó tún máa yàtọ̀. So in process of pé olúkálukú ní different WhatsApp group, kò dẹ́n ṣàyìn nìkan lẹ́ni group, àwọn èèyàn rò pé bí i Nàìjíríà nìkan ní group wà. Mo bá àwọn kan ṣe meeting kan ní Amẹ́ríkà lánàá tó ń bọ̀ lórí ètò wa, àwọn tó fẹ́ ṣe meeting ní bóyá wọ́n ṣe máa ṣe rally ti Sacramento ní California. Group ni wọ́n ní Amẹ́ríkà, wọ́n kówó together. Now ṣé ẹ wá sọ pé ẹni tí gbogbo wọn jọ kówó yẹn together nísìn ìtọ́nà fẹ́ ṣe tí wọ́n dẹ̀ ń ṣe, tí wọ́n ò bá ṣe èèyàn lè scrutinize wọn, but àwọn tó máa nídìí náà wọ́n máa jẹ́ pé àwọn tọ́jọ́ wà nínú process yẹn. But kéèyàn kọ́kọ́ gbọ́ ní sí pé bàbá Koiki wọ́n náà kówó fún yín, irú owó wo ló kó fún wọn, àti pé ṣé owó tó kó fún wọn yẹn ṣé wọ́n fi ṣe purpose nítorí kọ́ ṣe tí ìwọ mọ̀ àbí èyí tó mọ̀, àti pé owó tó ń kó fún wọn yẹn ṣé o ní access sí account ẹni yẹn tó fi mọ̀ pé iye báyìí, àbí ìtorí kò gbọ́ pé as an example nísìn irú ọ̀rọ̀ owó rédíò yẹn, which is a good example pé bọ̀bọ̀ yìí ti gba owó mẹ́rin pé wọ́n kó 80 million fún. Yes, ajáde pa náà need 80 million, but nígbà tí a rí project pé wọ́n máa ṣe ní 15 million, a dáwó dúró níbẹ̀. But ọ̀pọ̀lọpọ̀ 80 million tó ti gbọ́ yẹn òun nìkan ló gbọ́, wọ́n gbọ́ àgbọ̀ padà pé kò pé 80 million mọ́. Now nígbà tá a wá gbowó yẹn, ǹjẹ́ wọ́n lò fún purpose? Ṣé purpose yẹn ṣé ó parí àbí kò tí parí, àbó ṣì wà in the process? Wọ́n ń pe kinní kan ní project. Ṣẹ́rí Nigerianness ó ti affect a lot of us. So ọ̀pọ̀lọpọ̀ mo ní àwọn tó wà nílé tó ń gbọ́ wa, but ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé ọmọ àlè níṣẹ́, iṣẹ́ ò dẹ̀ dá rárá. Ó dá kó scrutinize lóòótọ́, ó dá kí èèyàn vet nǹkan lóòótọ́, but in tí ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́ tí wọ́n dẹ̀ mọ̀ òun ni wọ́n ń sọ. And sometimes ó máa ń dá kí èèyàn farabalẹ̀ kó gbọ́ ọ̀rọ̀ kí ẹ tó lè respond sí, nítorí pé ọ̀rọ̀ wọ́n ti gbowó níbí o, gbogbo ọmọ Yorùbá nation ló ń gbowó nísìnyí o, ó ti di money venture. It's because of lack of education. It's because of lack of the know. Nígbà tí ọ̀rọ̀ rédíò tá à ń sọ as an example jáde tán pátápátá, ó di pé owó yẹn máa ti wọ́n ti fi ṣe, wọ́n ti execute nínú ẹ̀. Kí ló ń pè ní execute? Wọ́n ti lò nínú ẹ̀, but wọ́n ti parí project yẹn because there is what they called project máa ní hiccup. Elizabeth line tó ṣẹ̀ṣẹ̀ nílùú yìí ó wà delay for 5 years. Ó dẹ̀ cost wọn ní another extra 4.5 billion pounds, more than eye tí wọ́n estimate pọ̀ fẹ́ fi ṣe nǹkan yẹn. So tí group kan bá náà fẹ́ ṣe
rally for example nísìn táwọn kan dáwọ́ síbẹ̀ tó wá ní ọmọ bá lè ṣe lè ṣe pop-off 200,000 a pop-off tá à ń rí nílẹ̀ yìí kò tó 200,000 báwo ni wọ́n ṣe mọ̀. So it is something that a lot of our people needs to now start understanding pé Nigeria tá ti gbé for a very long time ó ti fún everybody ní impression pé everybody is corrupt. Ó ti fún wa ní mentality pé tá bá ti gbọ́rọ̀ owó yes èmi máa ń sọ pé movement ó need owó tó pọ̀ but the purpose of the owó yẹn as long as it's been used judiciary for the main reason but because àwọn èèyàn understand and there are so many things nínú movement tẹ́ pé àwọn kan ṣe tí kò ṣe expose síta later on àwọn kan ẹ máa jáde but the question is when it comes to the monetary aspect àfi tíyàn kan bá jáde nísìnyí lónìí group yìí á dá owó síbẹ̀ o ẹ̀dẹ̀ ni ẹ máa fowó ìṣe nǹkan àárín nǹkan tẹ́ ṣe any right láti hold ẹni yẹn up any right láti mú ẹni yẹn pa baba Kasmon ẹ̀dẹ̀ ni ẹ máa ṣe flyer ẹ̀dẹ̀ jáde pé ẹ fẹ́ ṣe flyer ẹ ṣe flyer yẹn ṣe gbàgbé ni but in tó bá ti mú Kasmon ṣe flyer kan jáde kódà kó jẹ́ ẹyọ kan ló ṣe ó ti produce the purpose of intonico lọ ṣe. So the mentality tó wà nílé everybody Yorùbá nation nísìnyí wọn fi make owó àwọn kan tẹ̀ máa sọ pé wọ́n make owó lórí YouTube I don't think people understand pé nonsense talk ló máa sọ yẹn wọ́n need the viewers láti fi make owó mà àwọn tó make owó lórí YouTube ẹ jẹ́ lọ Google ẹ̀ kẹ́ lọ wo the 5-10 people tó make owó lórí YouTube content tá à ń ṣe nísìnyí téèyàn 100,000 owó òun lẹ́ ń sọ pé wọ́n make owó ẹ lọ wo àwọn ọmọ wa tó ń play game lórí YouTube ẹ lọ wo àwọn ọmọ wa tó ń play game ṣáwọn èèyàn mọ̀ pé wọ́n pé kinní kan ní Twitch ẹ lọ wo àwọn tó ń follow àwọn èèyàn lórí Twitch níbi tó ti tẹ́ bá yẹ pé game ni mò ń play níbí báyìí lálẹ́ ẹ rí ọ̀pọ̀lọpọ̀ òyìnbó tó máa wá wò wá tó dẹ̀ máa generate owó fún wa but ọ̀rọ̀ tá à ń sọ kò ń ṣe ọ̀rọ̀ ṣàǹfà àlùfàǹṣà ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ okó àtòbọ̀ ẹ má bínú pé mo lu language yẹn ìgboro máa dàrú nísìnyí àbí kí n gbé àwọn ọmọ tí ọyàn wọn tó ṣe kẹ̀mkẹ̀mkẹ̀m kọjú kù tì mí lẹ́gbẹ̀ẹ́ ìgboro bíbá ẹ máa dàrú ni nítorí pé kò ń ṣe Nàìjíríà àti Yorùbá nìkan ló máa wò mọ́ àwọn Indian àwọn yẹn ó kù sí wọn lọ́wọ́ àwọn Pakistan àwọn máa lóríṣiríṣi ìlú traffic á máa lọ á máa bọ̀. So when people are saying that àwọn èèyàn make owó lórí YouTube I don't think ẹ mọ̀ pé content làwọn èèyàn fi make owó kò ń ṣe táwa ń ṣe yìí ìtàn ṣe tá à ń bá gọ́ọ̀mẹ̀ntì jà tí wọ́n tán fa page yàn wálẹ̀ àwọn èèyàn tẹ̀ máa nípa àwọn èèyàn ló ń fa page ara wọn wálẹ̀ má kọ́ máa wonder ẹ mọ̀ pé nǹkan tá gbé dá mo sọ fún yín pé command center wà tó set up fún Koikimedia tó wà in my knowledge bí ṣe ń ṣe program báyìí nísìnyí wọ́n wò ní Sokoto tí bá ti go live wọ́n gbọ́dọ̀ gbọ́ ohun tí mo fẹ́ sọ ìyẹn lẹ́yìn iṣẹ́ wa ń sọ pé content làwọn èèyàn fi make owó náà content so but because we have lived in a society that has bastardized us for a very long time. Nigeria is the poverty capital in the world. Níbi táwọn èèyàn lè jẹun ṣe bóúnjẹ làwọn èèyàn fẹ́ lọ gbà tó fi stampede tó fi kú àbáwọn èèyàn mọ́ ni oúnjẹ làwọn èèyàn fẹ́ lọ gbà ní Port Harcourt so ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀ wọ́n ti kówó jẹ wọ́n fi Yorùbá nation ẹlòmíì akọ jáde akọ sọ̀rọ̀ gbàgà máa kọ̀ wọ program mi máa kọ́ máa pẹ́ I don't think you understand. But the impression ni pé àwọn tó ń ṣe Yorùbá nation yẹn yes àwọn èèyàn fún wa lówó a lè deny yẹn but mọ ìlò tó ń fún wa ṣé n tó fún mi ní 30 okay èèyàn kan fún wa ní 30,000 èèyàn kan fún wa ní 30,000 lánàá mo share receipt yẹn pẹ̀lẹ́ ni yẹn pé bá ṣe ná 30,000 yẹn wọ́n ní kí n share pẹ̀lú àwọn èèyàn mẹ́ta ni mo fún ní 30,000 30,000 yẹn is my own personal owó tó fún mi pé Mr. Koiki ẹ má bínú pé ó kéré ẹgbàá but that 30,000 yẹn ó ti lọ sọ́dọ̀ àwọn tèmi náà fi pé lára àwọn tó ń ṣe nǹkan tí adẹ ìnùlẹ̀ nǹkan kan tó máa contact wa pé Mr. Koiki àwọn yẹn rò pé bí àtẹ bá béèrè owó lọ́wọ́ tá à ń fún yín ẹ fi pé owó tí a lẹ́tọ̀ọ́ láti fún yín no a ní right láti fún yín àfi ìtọ́ bá ní ká fi ṣe nǹkan so tẹ bá contact me as an example ní sàn àbí ẹni ẹ̀dá media tẹ́ ní Mr. Koiki ẹ bá wa wá nǹkan kan à ń fún yín based on pé tí gbogbo àjọ ń ṣe àìwádẹ́ mọ̀ pé owó pọ̀ lọ́wọ́ àwọn tó wà nílé because kò ń ṣe pé lazy nìyí olórí burúkú ìlú táwa ní
èyí tẹ́ wa nígbà tí àwọn ìyá tàwa ń travel wọ́n ń send owó sáwọn èèyàn labroad ni ará abroad ló wá ń send owó sílé nísìn àbọ̀rọ̀ mò ń yé yín nísìn mo send owó kan lánàá nísìn èmi ò tẹ̀ ń feel like máa send owó because owó tó sí ìyẹn gbọ́dọ̀ tó máa send láti bíbà so máa ń prefer táwọn èèyàn bá fún wa lówó nílé but nígbà mi tó bá urgent mo send 131,000 naira sílé lánàá 100,000 nínú ẹ̀ was for my own personal use fún family mi but the remaining 30,000 mo dẹ̀ ní evidence ẹ̀ mo send 20,000 sí state kan tí mo ní kọ́ lọ fi ra torchlight because 3,000 ní personal money tèmi nìyẹn náà ṣé àwọn tán ní ká máa wọnú igbó ẹni káwọn èèyàn máa wọnú igbó ẹni káwọn èèyàn máa ṣe ọlọ́dẹ wọ̀ ní torchlight so tèmi bá wá send owó yẹn nísìn ìyẹn kan ní wọ́n ti owó Yorùbá nation lọ fi ń survive owó Yorùbá nation lọ fi ń jẹun torí pé Kasmon ti ń sọ̀rọ̀ Yorùbá nation nísìn owó Yorùbá nation ló fi make living ẹ̀ ǹjẹ́ wọ́n mọ iye data tí wọ́n run bẹ́ẹ̀ ṣe ń ṣe program nísìn mo wà sure pé guarantee generator ló wà on o máa repo sínú ẹ̀ so tí diaspora kan bá wá fún ẹ ní 50,000 naira nísìn ó fi pé 50,000 yẹn is a lot of money wọn mọ iye tó ń bọ́ọ̀nù ni so ẹ jẹ́ ká ṣe sùúrù ẹ̀yin tí ẹ̀ ń fọ́ lọ́rọ̀ ṣe rí àwọn èèyàn mọ̀ pé ibi tá à ń lọ ibi tó máa láǹfààní fún gbogbo wa ni but ìyàtẹ̀ ti jẹ nínú Nàìjíríà òun ló jẹ́ ká máa think in that direction yes mo ò ní pé tí ẹgbẹ́ bá dáwó síbì kan ní 1,000 3,000 tó di 20,000 ẹni tó kọ fún pé ẹ bá wa lọ ṣe tutù tó bá ti náà ti ṣe tutù yẹn why do you want to poke nose to know how much was spent tó o bá ṣe rárá alàgbà ẹ máa rìnrìn àjò kan lọ sí Kwara fún wa àárí fìrí pẹ́ rìnrìn àjò yẹn you can query it mo ní kíyàn má query but a lot of people àfẹn tó bá yẹ pẹjọ fẹ́ jẹ owó yẹn ni ló ṣe ń sọ bẹ́ẹ̀ because you can't say I need information wọn lẹ́ni ṣe èèyàn kan ní access kíyàn kan gbé account tèmi jáde náà tó bá ní access sí ẹ gbé bank statement mi jáde ẹ gbé bank statement mi jáde ẹ gbé PayPal account mi jáde because tẹ bá ti gbé jáde èmi àkọ́kọ́ contact PayPal pé báwo lọ ṣe àfi tó bá pé ọba hack account PayPal because PayPal máa jẹ gbèsè so let us be very careful ibi tá a dé ń lọ tourism talk is $40 billion ẹ break it down say tọmọlú náà make nínú ẹ àwọn produce anything Ọ̀ṣun state ẹ produce anything ẹ kàn ń sún ẹ ń jí ni ẹ ń gbọ́n kadà káàkiri tẹ bá larí mọ́lẹ̀ tó bá gbé ní hospital ẹ bá lọ nìyẹn Ekiti state produce anything Ogun state produce anything Lagos produce anything Kwara nothing Kogi nothing Ondo state nothing so tó bá jẹ́ pé ibi tí ìlú tá ń produce táwọn èèyàn make owó ni tówó wà lápò yín ẹlòmíì ò tẹ̀ ní máa ronú bó ṣe ń ronú yẹn ṣe ẹlòmíì pé ọmọ àwọn boys yẹn mẹ́ẹ̀ gbogbo wọn ló ń jẹ pé o lórí Yorùbá nation I don't understand I think it's just a total one kind of impression tó wà ní mindset àwọn èèyàn pé ìtòdó àwọn èèyàn ní Yorùbá nation wọ́n make owó lórí YouTube ẹ lọ sórí YouTube kẹ́kọ̀ọ́ type in the first 10 people tó make owó gidi bọ̀bọ̀ kan wà ọmọ Amẹ́ríkà ni millions of dollars ló make content làwọn yẹn fi make owó ẹ lọ wo wọn program táwọn ọmọ wa ń wò tí 11 million people ti wò. Liquid spiritual liquid God's power spiritual liquid eléyìí tún yàtọ̀. So àbọ̀rọ̀ mi ò yẹ yín nísìn so let us understand that yes bí ṣe sọ ó wà important ká vet àwọn èèyàn but n tíyàn bá wá mọ̀ tẹ̀wá kàn ń gbé information gbogbo àwọn tó ń ṣe Yorùbá nation nísìnyí gbogbo wọn lọ́ti jẹ pé wọ́n ti wà okay I think it's just a total nonsense as far as I'm concerned but group tí ẹ bá wà tí ẹ need owó ẹ ní right láti because ẹ need owó fún different purpose bí wọn ṣe need owó fún small scale purpose ẹ need it for big scale ẹ dẹ̀ lè ní right láti béèrè lọ́wọ́ àwọn ará àta ṣèbíyàn kan pè lórí program wọn lánàá ó kàn sọ̀rọ̀ tiẹ̀ lọ ní bóun ṣe ná 5,000 tóun as a bricklayer right there on the show kódà after the show èèyàn kan tó contact mi pé alàgbà yẹn ti bá send account number wọn kò ṣe pé ní ẹ wá tọrọ owó náà but the situation in Nigeria bad gan so bó ṣe jẹ́ nìyẹn.
Ọláwálé Ṣótẹ̀. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí YouTube channel wa. Facebook ta lè tún wò wá yẹn náà kí á follow ẹ̀. Mr. Ọláwálé Ṣótẹ̀, in my opinion, all the money have been loan taken by location 419 were used to buy war equipment instead of developing the nation. Do we have such war equipment or are we talking? We don't have the capacity equipment a lè fi sọ pé tíjà bá dé ní sàmà fi bá Nigerian government jà. That is why the world itself will be our own part of security until we can now continue to build an economy. Táwa náà máa sọ pé a ní military might, a ní all that. But temporarily, as it is right now, need that same capacity. But ìjọ ti declaration bá wà as an example. Anything tó bá wà lórí ilẹ̀ wa, as at that time, does no longer belong to Nigeria. It belongs to us. Military barracks will no longer be part of Nigeria. Oh, my dijagon, in time, around said, I don't even understand. But I don't want to be focused on that. I just want us to focus on the, you know. Yes. So, whether the military might, then so our equipment here, if our equipment here, they want hijack, tell Boko Haram, our terrorists, the government to go wale, don't want no NDA. Ṣáwọn èèyàn mọ mí ní NDA, Nigerian Defence Academy, tán wọnú ibẹ̀ tán kó equipment jáde. So àwọn èèyàn tẹ̀ ń rò pé gbogbo àwọn barracks wa tó wà nínú Ìkẹjà cantonment empty barrel, kò sí nǹkankan nínú ibẹ̀. Ẹ jẹ́ kí crisis ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Kò sí nǹkankan bẹ́ẹ̀. Ẹ rí sójà tó máa bọ́ṣọ tó máa fò. Ẹ rí sójà tó máa bọ́ṣọ tó máa fò láti inú barracks ẹ̀ jáde kúrò nínú barracks. So what we just need to say is that we don't have what Nigerian government have, but Nigerian government cannot use certain weapon. Kódà bí Russia ṣe lágbára tó, wọ́n ní right láti yan àwọn weapon kan tó máa destroy gbogbo Ukraine. And that's, everybody knows that, because Russia has, powerful nuclear weapon. Wọ́n ṣe ti deploy nuclear weapon yẹn. Yes, wọ́n sọ fún àgbáyé pé tẹ́ bá gbé gbèsè tí kò jẹ́ kẹ́ gbé, a máa launch ẹ̀ dànù ni. North Korea ìgbádùn tiẹ̀ yẹn ọ̀tẹ̀ ìgbádùn kí n chọn kinní kan yẹn ọmọ àlè nìyẹn tiẹ̀. Bó ṣe kúrú kàbẹ́sẹ̀ yẹn wọ́n bẹ̀rù ẹ̀ tó. Nítorí pé n tó wà lọ́wọ́ ẹ̀ ni ó ní nuclear warhead tó jẹ́ pé tó bá fire ó máa bà nǹkan jẹ́. Ó máa pa ọ̀pọ̀lọpọ̀ àgbáyé ni. But ṣe rí pé Russia ò lè lò ó. Lóòótọ́ wọ́n ń sọ pé ẹ̀wọ̀n pé proxy war ni wọ́n ń jà yìí, kí n bá mi pé proxy war ni pé media war, ó depend on ètò bá listen sí. Àwọn BBC máa sọ ètò dùn, àwọn Russia náà máa sọ ètò dùn, but ìyẹn kọ́ ni àwa torí ẹ̀, we just hope that humanity can be protected. But bí Russia ṣe lágbára tó, they were unable to use most of their sophisticated weapon láti fi deploy ẹ̀ nínú Ukraine. Yes, wọ́n ló nú ẹ̀, but they could not use a lot because for humanity crisis. So when crisis happen, oh yes, Nigerian government lè wò pé àwọn máa lè níbẹ̀ yẹn kọ́ ṣe gbàgbós, but in the long run they cannot kill everybody, and that's one thing I want us to put at the back of our mind. Wọ́n lè destroy gbogbo ilẹ̀ Yorùbá before we eventually conquer them, whether we have the means or not, because the world is not going to fold their hands and allow a lot of humanitarian crisis kó ṣẹlẹ̀ as at that time. So, and that's why we are saying to our politicians currently that should crisis, because politicians máa sá lọ tí crisis bá ṣẹlẹ̀, but after the whole kódà kò bá jẹ́, it doesn't matter how long, gbogbo àwọn tó jẹ́ current politicians nísìn tí à ń sọ̀rọ̀ Yorùbá nation gílánsọ àwọn kan tẹ̀ rò pé àwọn agbèrò ló máa fi bá wa jà. Agbèrò mélòó ló wà níta? Agbèrò mélòó? Àwọn tẹ̀lé ń pè lágbèrò yẹn náà, àwọn náà ń jìyà. Ṣé ó yẹ ká gbèrò gan máa wà lábẹ́ bíríìjì nísìn tó ń sùn, tó ń fagbó, tó ń yàgbẹ́, tó ń jẹ, tó ti jàmàlà, tó inú orí tébù chà lọ sùn. Ẹ lọ sóṣòdì nísìn kẹ́ wo wọn níbẹ̀ tó sùn. Ṣé ẹ̀rí àwọn ilé ta fi ń wọ̀nyí? Mo fi ilé kan wọ̀nyẹn lọ sórí YouTube mi kẹ́ lọ wò. 2018 lọ kọ́lé yẹn 4 years ago. Inú fídíò tí mo show yín yẹn proper village gidi. Tẹ́lẹ̀ compare sí gbogbo ibìkan nílẹ̀ Yorùbá nísìn.
so àwọn tá à ń pè lágbèrò yẹn náà àwọn náà ń jìyà wọ́n dẹ̀ ń gbọ́ wà lóòótọ́ wọ́n lè máa sọ pé ọmọ Tinubu làwọn ọmọ Tinubu bàbá ni o bìkọ́ kò tí ì yé wọn dáadáa ni tó bá understand pé ìyà làwọn ń jẹ ìwé làbọ̀dọ̀ máa ń sọ bàbá ni Tinubu kò tó wà òkè ó nídìí bàbá tí system bá ń work tí ìlú bá ń ṣiṣẹ́ bó ṣe jẹ́ kó ṣiṣẹ́ ẹ ní láti máa pariwo politician ibo nìyẹn ti ń pariwo politician lágbàáyé you don't need them process ni process yẹn dẹ̀ ládẹ́ sọ fáwọn èèyàn nísìnyí pé ó máa dọ́gba fúnra wa ni ẹ ní dem sí olómọ kó rán ẹ lọ sí mẹ́kà kí ló ní dem sí olómọ fún tí wọ́n bá lówó tiẹ̀ láti lọ mẹ́kà tó wọn á ní kọ́ wá ẹ bá mi ra slot mo fi lọ sí umura ṣé mo nídòwó lọ́wọ́ anybody nísìn kí n tó lọ sí abroad lọ́wọ́ politicians tí bá fẹ́ lọ Jerusalem mo lè ṣeré lọ tí bá fẹ́ lọ Belgium mo lè lọ mo ní the politician ṣe mọ̀ pé cleaner nílùú yìí ó ní access láti travel lọ sí anywhere in the world pẹ̀lú passport tó dá lọ́wọ́ ẹ̀ sàwọn náà fẹ́ bá ṣe fẹ́ jẹ́ kórí gangan náà nìyẹn àfẹ́ káwọn èèyàn wá depend lọ́wọ́ anybody ẹni tó bá feel pé òun fẹ́ ṣe business kò ṣe business bí èèyàn kan bá gbá ẹ nínú business yẹn kó lọ sí court ẹ mọ̀ pé wọ́n ń gbé àwọn èèyàn lọ sí ìlú yìí wọ́n ní àwọn court kan débi pé tó o bá gbójú sókè dáadáa ò lè mọ̀ pé court ni so kí ni mo mean by that tí èmi àti Kasmon bá jọ ṣe business nísìn tí bá 419 Kasmon ní láti bá mi jà a kò lọ sí court ní a lọ file petition a dẹ̀ láti mú proof ṣẹ́rí yìí mo ṣe sọ pé ẹ̀kọ́ lọ́gọ́ kọ́ ti kówó jẹ ẹ̀ ní proof ẹ̀kọ́ sọ pé ọ ti kówó jẹ wọ́n ní a ti share receipt a ti ní kinní kan lọ́wọ́ so Kasmon ní right ìdí tí Nàìjíríà ò ṣe work òun ni pé anybody ò lè kò sí constitution láti fi penalize olówó pé o rẹ́ mi jẹ màá dẹ̀ ṣàlàyé ẹ̀ olówó tó ní kó wá báwọn ṣe plumbing nínú ilé ẹ̀ ó wá ṣẹ̀ tó ń pè pé aláàjì ẹ ti gbàgbé ni má pè mí wọn àánú mi tí mo wà lábújá kí ni ìyẹn ní ṣe pẹ̀lú bí n tó wá bẹ́ẹ̀ ṣe nílé so àwọn yóò rò pé Fúlàní nìkan là ń bájà àwọn Yorùbá tó jẹ́ pé olè tẹ́tí bàǹkan jẹ́ èyí fídófàì tẹ́ ń bọ́mọ kéékèèké sùn tẹ́ ń tọwọ́ bọ̀yàn nídìí ẹ máa ṣe wọn ní iṣẹ́ pọ̀ tá máa ẹlòmíì ẹ̀wọ̀n ló máa kú sí because wọ́n ti bàǹkan jẹ́ the little nitty gritty àwọn yẹn la máa dí pẹ̀lú nígbà tá bá ti ní the right formation ṣé ìjọ tèmi ti ń gbé nílùú yìí nísìn èmi gbọ́dọ̀ lo Nigerian system tí mo fi ń gbé nílùú yìí ni olúwa ti wà nínú gálò àwọn yẹn rò pé bí i nǹkan tá à ń sọ̀rọ̀ tá fi ń ṣe program àwọn yẹn ló máa fi wá gbé wa kò ń ṣe terrorism là ń sọ̀rọ̀ lé lórí self determination ni is a right so nígbà tí àwa bá wá ní access ẹ wo bí ṣe ń pariwo nílùú yìí tó ọlọ́pọ̀ tí wà kanlẹ̀ ní as long as tí n bá ti pariwo àwọn èèyàn ti sùn nínú ilé nísìn because it's almost 20 minutes past 3 mo gbọ́dọ̀ respect neighbor mi pé ó ti sùn ó ní bí tọ́nà ariwo mi ṣe lè gbọ́dọ̀ lọ mo gbọ́dọ̀ lè control ẹ̀ nísìn mo lè ṣe party nínú ilé mi nísìn ní time yìí because àwọn èèyàn sùn but Nàìjíríà nísìn church akọ pariwo mọ́ṣáláṣí Allah yes àwọn èèyàn wọ́n lè pẹ̀rún but kò ń ṣe kẹ́ máa fi disturb environment because à ń ṣe Islamic country à dẹ̀ ń ṣe we are secular but ìwọ̀nba ni wọ́n ń pẹ̀rún ní àwọn ìlú táwa náà ń lọ káàkiri bọ̀ kò ń ṣe pé nísìn a fẹ́ ṣe party nísìn àwa blọ́ọ̀kì gbogbo títì emergency ò ráyè kọjá nonsense party òṣìwò lẹ́ ń ṣe yẹn ẹ lọ sínú ìwọ́ríta blọ́ọ̀kì lẹ́yìn pé bí a jubilee queen nísìn lọ́mọ ní kólókàlùkù kọ̀ blọ́ọ̀kì títì kẹ̀dẹ̀ ṣe party yẹn níwọ̀nba tó bá dẹ̀ ti ń di ìrọ̀lẹ́ kólókàlùkù ká kókó ẹ̀ kúrò ńlẹ̀ tí àwọn èèyàn máa kọjá àárọ̀ la nísìnyí I'm sure wọ́n ti gbé màálù sójú títì nísìnyí tó fi pa aládùúgbò ẹ̀ Kasmon tẹ máa fi disturb ará àdúgbò gbogbo yẹn gbọ́dọ̀ work ẹ bá fi ṣe party ẹ lọ sí hall we want people to live a better life we want people to be valued and need politician kankan kó tó lè rán ọmọ lọ sí school òwò àtìyàwó ẹ̀ sùn ọ̀nà wa fi ámì sí oṣù tó wà lọ bá politician pé alájà ni ẹ kí ló ṣe àfẹ́rẹ́ ògùn ni ògùn kí ni politician wa máa tutọ́ sí yín lára ìyẹn lẹ wá ń tẹ̀lé up and down so these are the things that sọ fáwọn èèyàn so and it's a bigger picture imagine kí nìdí táwọn èèyàn ṣe ń lọ sí abroad láti fi lọ ṣiṣẹ́ it's because kò sí iṣẹ́ yẹn nílé iṣẹ́ yẹn kẹ̀rí can be done
mo fi company wọ̀nyí nínú fídíò kan tí mo ṣe ẹ lọ wo 1 minute 42 seconds kò pé 2 minutes mo show yín ní fish pond ṣe àmà omi tó wà Mr. Kasmon omi tó wà l'Ondo state ó yẹ ká máa produce ẹja tó máa káàkiri gbogbo African country ni ẹ mọ̀ pé iṣẹ́ gidi nìyẹn ẹ mọ̀ èèyàn tó máa employ níbẹ̀ sector kan nìyẹn so àwọn èèyàn rò pé ẹ̀ta bá ń sọ pé àfiwálé 2016 mo wá sílé nígbà tí olè amósùn tó náà wọ́n ṣe agriculture project kan ó lé ní gbogbo wọn kàn máa ṣe presentation gbogbo project tó ti ń ṣe láyé yìí ní gbogbo state ẹ lọ review ẹ ok ìwọ náà nísìnyí wọ́n tẹ̀ sọ pé ó dà pé ó tẹ̀ gbọ́ pé wọ́n ṣe nǹkan kan ní state mi lọ find out pé ṣé kinní yẹn wọ́n padà execute ẹ̀ àwọn tó yẹ kí a máa sọ̀kò fún nìyẹn àwọn èèyàn kan sẹ́ni fídíò kan sí mi Dàpọ̀ Abíọ́dún onógògò ó lọ síbì kan onídàpọ̀ Abíọ́dún ti tanná kalẹ̀ o gbogbo ẹ̀ darkness dẹ̀ ni kò tanná ẹgbẹ́ street light tó ṣiṣẹ́ níbi táyé dé nísìn tó yẹ pé wọ́n ń pe kinní kan ní solar power tó yẹ pé iná yẹn ẹ lọ sí Benin Republic solar ló ń lò tó fi tanná sí gbogbo títì ẹ̀yin ẹ máa ṣe òpónà èmi gan sẹ̀ òpónà yẹn gan bẹ́tà kọ́ máa fi síbẹ̀ bìkọ́ tó bá já lu mọ́tò kan àtẹni tó wà ní mọ́tò yẹn ọlọ́mọ ayẹkẹ́ bá lọ ṣèbíyàn márùn ló kú ní Ondo state ní couple of weeks ago whereas governor yín ó lọ gba treatment ní Germany gbogbo kìíní ìlànà tó ra sọ pé it cannot continue like that àfijẹ́ kẹ́ gbé proper life and the only way we can do that is to come out of Nigeria now and do the needful and then we tidy things up kò dẹ̀ síyàn kan tó máa ga jù yàn kan lọ kódà àwa gan ta jẹ́ tá à ń sọ̀rọ̀ tásìkò yẹn bá tó tá bá ṣàṣemáṣe wá dì pẹ̀lú wa because ìlú tí mò ń gbé mo ní license but mo drive because mo lè afford the expenses tó wà around there o máa san insurance o máa ra epo o máa ra this but Nàìjíríà nísìn àwọn èèyàn kọ́ ra big cars kò sí insurance tí mọ́tò yẹn bá pààyàn nísìn ẹ̀ lè claim kankan lára ẹ̀ because kò sí system so there's a lot of crisis àwọn èèyàn dẹ́rọ pé wọ́n ń pè nǹkan ní development ṣẹ́rí gbogbo àwọn ilé jágbajàgba yẹn a máa wó gbogbo ẹ̀ dànù a ṣe máa replan àwọn ilé tí tẹ fẹ́ flush tó ṣe máa lọ pọnmi korobá tó ṣe máa dá sínú inú toilet ìbí mi wá Nàìjíríà mo ń lọ sáré mo ń lélẹ̀ àwọn èèyàn náà mo mọ bó ṣe rí wàá délẹ̀ lómi ìbá máa bèrè kí ni gbogbo nọ́sẹ̀nsì nígbà tí bá yàgbẹ́ tán màá ṣe máa tún máa wá korobá tẹ fi mo fẹ́ dà sínú kíní kó ìgbà tún máa ta síyàn padà sí ibi táyé dé nísìn lẹ́kọ̀ọ́ nìyẹn o lọ sílé àwọn ọ̀rẹ́ mi tẹ̀ ní èèyàn á fi jókòó sí tọ́ílẹ̀tì gan kíní sí tọ́ílẹ̀tì yín ti yọ èlò ló ń tà ẹ mọ̀ pé àwọn kíní sí tọ́ílẹ̀tì yẹn iṣẹ́ kan nìyẹn ceramic ní náà. ìlú kan wà ní Ọ̀yọ́ state Ibrahim Abiodun ló mọ̀ lóyún yẹn kẹ́tọ́ wí tọ́ílẹ̀tì ń bẹ̀rẹ̀ lọ jì wọ́n ń yàgbẹ́ wọ́n sọ̀gbẹ́ sínú igbó ni. so these are and gbogbo àwọn kíní tá à ń sọ yìí gbogbo àwọn kan tó máa produce iṣẹ́ náà nìyẹn àwọn ẹ̀gbọ́n wa tá à ń rí tó ń lọ UAE tó ń lọ ṣe construction àwọn ìyá wa tó ń lọ ṣe iṣẹ́ ní Oman àwọn ìyá wa tó ń lọ ṣe iṣẹ́ ní Cairo tó bá ṣiṣẹ́ yẹn nílé ọ̀gá náà fẹ́ bá wọn sùn á ní kó pàdé òun lóòtẹ́ẹ̀lì kó lè fi nǹkan sí nǹkan ṣẹ́yìn tẹ́ respect cleaner lẹ́ẹ̀ máa respect ọlọ́pàá wọn ọlọ́pàá ń raṣọ àwìn ìlú jágbajàgba. So bẹ́ẹ̀ ni mo gbọ́ bọ̀bọ̀ man tó máa ń ṣe bí ẹ tó máa ń ṣe kí ni ṣe bàbá òsínwó àbí kílẹ̀ máa ń pè yẹn bàbá yẹn tó máa ń sọ̀rọ̀ kan yẹn Solomon bàbá yẹn ó ní police station tó gbé òun lọ ó ní ìṣojú òun lọ ṣe kọ́ṣọ́ ọlọ́pàá dé ọlọ́pàá yẹn dẹ̀ gba aṣọ yẹn ó dẹ̀ ní kó òun tí lòun lẹ̀ ẹ wá expect ọlọ́pàá yẹn kó function lójú títì and kódà sójà ìlú yìí ó bẹ̀rù ọlọ́pàá sójà UK ọlọ́pàá UK sójà bẹ̀rù ẹ̀ because tọlọ́pàá bá kọ́kọ́ tẹ́lẹ̀ ọlọ́pàá lóyè tó bá ṣe tó bá ti dé fìlà ẹ sì lè máa tó bá ti lè dé fìlà ó ti wà lẹ́nu iṣẹ́ ni kò ṣe bribe I'm sorry okay mo wá gbé mọ́tò ní kódà mọ́tò cousin mi mo ò lè wá ẹ̀yin ẹlòmíì ní sà kàbá Kasmon jẹ́ sáré gbé mọ́tò yín mọ́tò cousin mi mo ò lè wá nítorí pé mo àfi tó bá ṣe insurance tí ó cover mi so the country is a total messed up àdẹ̀sọ fáwọn èèyàn àwọn èrò pé bí àkàn tó máa pẹ́ ni láti develop
kò sí nǹkan tó máa pẹ́ because àgbájọwọ́ la fi máa ṣe ìyẹn mo yẹn sọ pé iṣẹ́ máa wà fún so many people different walks of life different field òfin ṣe agriculture ni òfin máa ṣe ṣàtẹ̀ ní research center mọ́ ṣá ní research center so but àwọn èèyàn ṣì ń wò pé nàìjíríà tóbi gbogbo tẹ́ ń sọ kò ní work kò lè ṣiṣẹ́ Soviet Union tóbi ju nàìjíríà lọ in numbers in power in everything ó dissolve ní 1991 countries 15 ló jáde lára àwọn countries yẹn ní àwọn ìlú kékèké nísìn tí ẹ̀yin fẹ́ lọ láti lọ gbé níbẹ̀ àwọn nàìjíríà ṣe ń lọ sí Ukraine lọ kàwé ẹ mọ̀ pé Ukraine ìtorí pé medical kíní wọn wà òkè làwọn èèyàn ṣe ń lọ ni ṣé kò jẹ́ kó jẹ́ pé UCH ní Ìbàdàn ní UNILAG lẹ́yìn káwọn èèyàn máa wá a ṣẹ̀ wá ń lọ sí Ukraine láti lọ kàwé wà tó lọ kọ́ èdè nígbà tí ogun ṣẹlẹ̀ nísìn ìyá rẹ̀ gbogbo tó ṣe fáwọn ọmọ Africans níbẹ̀ tó ń pè wá ní monkey. Àwọn èèyàn kí ní bí wọ́n kiri bí ẹ dákun àwa ń tó ẹ má bínú bí ẹ ṣe pé ẹ̀ẹ́dàbá ẹni tó polówó àwọn àgbà ìpolówó pẹ̀pẹ̀ o ẹ jẹ́ ká sáré lọ fún 30 seconds. No problem. Maximum protection kéèyàn sùn kó máa la àlákàlà ó máa dópin wà láyé kárìn níbi tí ọ̀pọ̀ ènìyàn ti gbà. Liquid God's power spirit. Fún maximum protection kéèyàn sùn kó máa la àlákàlà ó máa dópin wà láyé kárìn níbi tí ọ̀pọ̀ ènìyàn ti gbà kọjá ká máa tún fojú kọjá káríwọ̀. Bákan náà ó tún ṣiṣẹ́ fún breakthrough victory antiseptic fún gbogbo germs bacteria ó sì tún mú ìkórìíra ọlọ́jọ́ pípẹ́ kúrò lára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ gbà bí mo ṣe sọ tẹ́ ẹ bá lo God's power spiritual liquid ẹ ó fi agbára Ọlọ́run hàn ẹlòmíì torí pé àwa kọ́ là ń dá iṣẹ́ jẹ́ Ọlọ́run ọba ló rán wa níṣẹ́. Ààyè sì wà fún gbogbo àwọn alára àtúntà kẹ́ ẹ wá bá wa dòwò pọ̀ fún èyíkéyìí àìsàn tàbí ìtọ́jú ara ẹ lè pè wá sórí nọ́mbà wọ̀nyí fún àlàyé tó yanrantí 07056444070 God's power spiritual liquid lóní kọ́kẹ́ amúlùúdùn ó wí fún wa wípé a ò ní fà. Láwọn kan táwa náà wò pé ká máa rẹ ọjọ́ wọn ní ọjọ́ tún bẹ́ẹ̀ agbára ṣe Ọlọ́run ń ṣàánú wa. Àmín. Ọlọ́run wa délẹ̀ Inshallah. tí ìlú wa bàtà gbogbo eléyìí kò ní ìtumọ̀. Bẹ́ẹ̀ni. No, àtẹ ní láti rí ọ̀pọ̀ ẹ̀yẹ a máa wind up kó ti rẹ̀ yín sọ àtúpadà wá again definitely because Q&A yẹn wà important ìbéèrè káwọn yìí táwọn Yorùbá yá àwọn èèyàn ká tó lọ kí n kò sọ fáwọn èèyàn pé gbogbo wa ni a máa ní ẹ má rò pé bí àwọn tó ń sọ̀rọ̀ yín nìkan ló máa dàbí àtẹ pé gbogbo opportunity yẹn ọ̀dọ̀ wọn nìkan ló máa wáyé sí ìtorí pàwọ́ alẹ̀ ń rí everybody ló máa ní opportunity tí ẹ ní lọ́wọ́lọ́wọ́ nínú location 9 tí à ń pè ní Nàìjíríà opportunity yẹn máa wáyé lọ́dọ̀ tiwa so ká fọkàn balẹ̀ ká túbọ̀ máa sọ fáwọn èèyàn wa pé lára àwọn òdì tẹ́tí gbọ́ lálẹ́ yìí àtàwọn míì tẹ́tí ń gbọ́ náà tẹ́lẹ̀ tá a ṣe fi dá dúró ẹ̀sìn ò dá kankan dúró nínú ẹ̀ tradition ò dá dúró nínú ẹ̀ culture ò dá dúró nínú ẹ̀ bí a ṣe máa gbégbé àlàáfíà tí èèyàn tẹ̀ ní máa ronú pé mo fẹ́ wọ aṣọ Yorùbá nation ṣọlọ́pàá máa dá mi dúró ọ̀rọ̀ yẹn ó báyàn nú jẹ́ tó pọ̀ understand fìlà mi lélẹ̀ gbogbo iná lẹ́rí camouflage mi mo wọ̀ jáde ní ọ̀sán àná kódà ní tó bá lọ wo interview tí mo ṣe nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ Star Radio lánàá àwọn ọlọ́pàá kan wọ́n fi máa bá mi sọ̀rọ̀ mo gbà sí gidi fún wọn ni ẹ lọ wo interview yẹn ẹni tó bá follow program tí mo ṣe lánàá mo wà live báyìí làwọn ọlọ́pàá méjì yẹn àwọn tẹ̀rọ pé bí mo wà lára àwọn bí tó ń protest nǹkan kan ni mo ní sọ́mọ̀ pé mo wà live ṣá pé journalist ni mí wọ́n walk away ni bó jẹ́ Nàìjíríà mo bá bọ́lọ́pàá bẹ́ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ olú àti mọ̀bí tá rẹ̀ kù sí. So and this is why we are this is why we are saying to our people that ibi tá à ń lọ yìí ó kù díẹ̀ káàtó ni ẹ ṣé gan ni bàbá wa Kasmon Media thank you so much for having us. Ẹ dẹ̀ má bínú pé àwa la jẹ́ kí program yẹn kó pẹ́ yẹ mọ́ ń gbọ́. Inú àtẹ̀sọ́ lè sìn ẹni kámò okay
camouflage yẹn tó jẹ́ fìlà bí sójà yẹn ṣé ẹ lè máa ẹ ń dé níbẹ̀ tí ọlọ́pàá ò dẹ̀ disturb yín àníṣe àbí sójà ló disturb yín jàre. sí nǹkan tó jọ. Ayé Nàìjíríà ti bàjẹ́. mo dẹ̀ ní oríṣiríṣi mo ní tolótùtù ẹ̀ náà wá dẹ̀ pé lè ní. Wọ́n ò ṣiṣẹ́ o. Kódà eléyìí tó wà lábẹ́ mi nísìn eléyìí tó wà lábẹ́ mi nísìn náà mo bí ṣe wọ̀ jáde lénìí ní so kò mean anything because wọ́n ti abuse the military formation Nigeria ni wọ́n ta bí camouflage káàkiri gbogbo àgbáyé ni. Yes, all we need is a working system. When a system is working, everything will be fine. Ní bẹ̀rù kankan ní fear kankan ẹ̀ẹ́dẹ̀ ní tán pè ní right so any right and interfere kí orí náà nìyẹn and olúkálukú ló máa ní value tó máa ṣe experience tó bá ní náà ló máa fi ṣiṣẹ́ so kọ́lọ̀ kó jẹ́ káwọn èèyàn wá understand ibi tá à ń lọ ẹ má bínú lẹ́ẹ̀kan sí pé apẹ́ ká tó bẹ̀rẹ̀ program yẹn èmi ni mo jẹ́ ká pẹ́ díẹ̀ but adúpẹ́ pé a rí ṣe ìyẹn gangan ìyẹn ló ṣe kókó jù but ẹ ṣé gan yàn wá Kasmon thank you so much we appreciate ẹ ṣé gan ni. kọ́ Kasmon mo máa ń sọ ní gbogbo ìgbà pé àwọn tó wà nílé tó jẹ́ mídíà wa ṣẹ́rí mídíà wa expensive gan láti run ẹ má fojú wo pé inú kọ́nà kan ló wà inú yàrá kan ló wà ó kàn pariwo Yorùbá nation wọ́n need a lot of assistance especially ẹ̀yin diaspora ẹ bá wa pè wọ́n lẹ́yìn irú gadget wo lẹ need àwọn èèyàn láti máa update gadget ẹ̀ ní gbogbo ìgbà ni so that bó jẹ́ laptop ìyẹn lẹ fi pẹ́ bá wọn rà ẹ rà láti America láti Japan ẹ send ẹ sí ẹ má assume pé èèyàn kan máa send ẹ kó bó ní márùn lọ́wọ́ because ó lè máa Nigeria power system ó lè cut out anything kó bá nǹkan jẹ́ so gbogbo àwọn mídíà wa tó wà nílé à ń bẹ̀yìn ẹ̀yìn èèyàn wa wọ́n gbọ́dọ̀ lack of data. bẹ́ẹ̀ni so bẹ́ẹ̀ni so ẹ ṣé gan ni thank you so much for having us. ẹ ṣé gan ni thank you so much ẹ ṣé gan ni. ẹ ṣé gan ni. àwọn yẹn náà lè confam ṣùgbọ́n àti wọ́n kọ́ bẹ̀rẹ̀ system wọ́n ra toilet wọ́n ra wife wàhálà yẹn pọ̀ gbogbo ẹ̀ ló ṣàn dá mi láàmú láì mọ̀ pé ọlọ́ṣà ìlú wa èyí tó kí ṣọ́ta wà wáyé àṣìṣe ilẹ̀ mọ́ta ilé mọ́ta àlè tá a mọ́ nísìn bẹ́ẹ̀ni because ó yí sí fáwọn ẹni bí lágbó àtàkì wà ní site bẹ́ẹ̀ni ẹ wo owó ìkọlù tí wọ́n ṣe yẹn ká ní pé mo ṣe wà ní tòun my business ni ṣe ẹran kó máa yíṣì fún wọn bẹ́ẹ̀ni wọ́n kàn máa pa ọ̀tọ̀ lọ́wọ́ society wọ́n máa sọ pé bóyá mo fọ́ọ̀dà àwọn kan bóyá business issue ni mo ní. bẹ́ẹ̀ni. so ìgbà táwọn ẹ̀rẹ́ advice mi pé kí n drop ní ẹ pé kí ni ò lè bá iṣẹ́ yóò lè bá nǹkan tí mo ṣe lọ mo láti follow advice àwọn ìgbókè kí n drop ẹ pé ìkọ́ṣà mo fẹ́ mú mo láti go for Yorùbá nation because mo máa ń sọ kálukú ṣe fóyàn kan ẹni tó lọ church ó lọ fóyàn kan ó lọ mọ́ọ̀sì ó lọ fóyàn kan ó kọ́dà ó lọ ṣàdúrà fọlọ́run bẹ́ẹ̀ nǹkan tó bá dé church or mosque àwọn ọmọ ẹ ló máa ṣàdúrà fún láìpọ̀ tàwọn àtàṣe Yorùbá nation mo ń ṣe tèmi fún àwọn ọ̀gbọ́n pẹ̀lú ní ó kálukú ṣe fáwọn ohun ẹ̀ tí ò tí ì fi àtàrà ẹ̀ bẹ́ẹ̀ni. so bó ṣe jẹ́ nìyẹn ẹ ṣé gan ni thank you so much. ìyàwó àti bàbá wa so ọlọ́run ó pàdé fún wa ní ọwọ́ ẹ lọ celebrate birthday. ẹ ṣé gan ni thank you so much. ẹ ṣé gan ni àmín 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 ilà bìlà ilà lílà ẹ ṣé gan ni thank you so much. tó ó dàbọ̀ thank you. tó a kí gbogbo ẹ̀yin tí ń tẹ̀lé wa lórí bàbá wa Kasmon Media. Let me just turn my camera a little bit slightly to me because I've come out of that. Ẹ má bínú pé we're meant to start the program early with him, but as usual, but I'm fi délé báyìí. Òun yẹn ó gbà sí gidi fún mi, mo lọ sùn straight ni. But we just give thanks that we were able to make it with him.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Let us continue to ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nílé. We just need to tell them more reasons why we need to get out of that messed up shit hole, you know. And I don't want to use the F word because we have a lot of, you know, people that are watching that are. I mean, F word doesn't mean anything anyway. Sour tower abroad, especially about America. I'm going F word ojoojúmọ́ ni. Ojoojúmọ́ ló máa ń lo F word, but I won't feel my low because ọmọlúwàbí ni wá. So, if not, àti máa lò ní gbogbo ìgbà. Nigeria is a messed up country. I only just pity àwọn tó ṣì ń feel pé Nigeria is working. Àwa ti mọ̀ pé Nigeria ò lè work, but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣì ń assume pé Nigeria ò máa work. And it's a shame that our people do not understand that the country has killed a lot of hope. I slept for like almost 5 hours. Ó rà pé ijó tí mo jó pẹ̀lú àwọn ọmọ Biafra yẹn, ijó yẹn kọjá bẹ́ẹ̀. Ìgbà táwọn ọmọ Biafra yẹn lájọ pò ní Central London. Ó dà wọ́n àwọn jẹ jollof rice tán báyìí mo sùn ni. So I have a bit of energy, so we probably just continue from here, and then we give thanks again to those of you that are watching us from all over the world. Q&A, we're going to be doing more of that as well on our platform, where we will ask people to call in. I might have maybe other people that will join me. We do a lot of Q&A, who are very, very important. Q&A, so that people ask questions. So that we can have the know. So that everybody knows that in Tikobayewa, especially where we are now at the stage of implementation. Implementation stage la wà nísìn. Àwọn fẹ́ wọṣọ, ṣọlọ́pàá máa dá wa dúró. Àwọn tọ́lọ́pàá mú ṣé àgbà wọn sílẹ̀. Àwọn tọ́lọ́pàá mú àgbà wọn sílẹ̀ now. So that àfẹ́ káwọn èèyàn wá máa bẹ̀rù pé ọlọ́pàá Nàìjíríà o, hey Mr. Koiki, hey abroad mà ló wà tó ń sọ̀rọ̀ báyìí torí wọ. I understand, you know, when people say àwa wà abroad la ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, but Ọlọ́run ló ní káwa náà ló ní káwa wà níbẹ̀, because tí gbogbo bá wà nílé náà tá a lè sọ̀rọ̀ ó máa difficult now. Àbọ̀rọ̀ mi ò yẹ yín nísìn, so bá ṣe wà ní àbáròpọ̀ gan rí wà live ṣẹ́rí 24 hours ni wọ́n fi ń ṣiṣẹ́, bàbá yẹn ṣe ń lọ lé ni. Okay, tó ti ṣe lélẹ̀ 28 of May. Ṣẹ́rí gbogbo bá bẹ ṣe ń rà wá tí a wà ní Amẹ́ríkà tí àwọn èèyàn ń gun mọ́tò gbogbo kí nìyẹn kò mean nothing. Nigeria ló ti make it, you know, wọ́n make it so important, you know, that kò tó gun mọ́tò láti lọ gé orí èèyàn kan and all that nonsense, you know. It's just a messed up country. A máa switch ìkànnù broadcast wa lọ sórí. I think I should use the laptop for the Koikimedia. I think I still have a bit of strength. Mo ti sùn. Ọwọ́ tí yàn bá fẹ́ ṣàfihàn lọ síbi iṣẹ́ láàárọ̀ ìṣẹ́yàn tó máa lọ sùn padà ni. So I'm gonna go live. Màá lè pa fóònù yìí, a lè fi yẹn ṣe another platform. So màá lo laptop. Àbí ṣé ká lọ sùn? Àbí ká tún máa bára wa sọ̀rọ̀ díẹ̀ sí. You know, people are always ready to listen to conversation, especially everybody's tired. We like happy birthday, I shop bolokwe no la come son. So birthday that we celebrate tabati tiba babati na sia wa bai. You know, mori embe tabi Taiwo koni te gburo ole ni jo meta mo. Aboju akoni mo wo nínú camera, aboju mi lórí be. Can see you there. Ara kan náà mo wa kan nígbà kan ni Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Kò dẹ̀ síyàn kan tó gbogbo aláwa important. Ẹ má yẹ kí èèyàn kan fún yín ní impression pé àwọn tó wà ní diaspora àwọn nìkan ló wà important, àwọn nìkan ló ní value. Ẹ ṣé gan ni bàbá wa Kasmon Media, kò ní bàjẹ́ fún yín. Thanks so much for having us on your platform. Okay, èèyàn kan ní let's talk. Okay, all right, ẹ jẹ́ ká roll out lágbẹ̀ẹ́. So what I'm gonna do is take a lot software we can call Koikimedia nìkan lórí. Thank you so much, Kasmon.
All right, so let's do it this way. Phone mi ṣì wà okay fún YouTube. So màá kọ́ lọ lórí Facebook nìkan. So a lè cut come off níbí báyìí. Way forward. Ṣẹ́rí way forward náà ni pé mo ti send template passport tí platform wa tí wọ́n ní ká send wa ìyá onítìrì. She sent me a message yesterday and I've sent her two. Then I think somebody is designing another one. And tó bá dẹ̀ tún ní another design lọ́wọ́, ẹ lè send ẹ̀ sínú email mi. Màá dẹ̀ lè forward ẹ̀ sí wọn. Kò mí pé ìtẹ́mi bá ṣe yẹn ni wọ́n máa lò. So that kẹ́ máa ní ti Koikimedia lọ́ máa lò. Template ni. And gbogbo nǹkan dẹ̀ tó bá ṣe nísìn is a temporary measure. So I don't want our people to think fẹ́ bó ṣe máa rí báyìí o, báyìí la ṣe jẹ́ fẹ́ kó rí o. Gbogbo kìíní ẹ̀ is a temporary measure. Ẹ ká lo software so that màá lè show yín ní I don't think I have the strength. Ká kọ́ sọ̀rọ̀ briefly. Mo fẹ́ open phone line náà but mo ní láti èdè tá fi ń ṣe Facebook nísìn so that kẹ́yìn èèyàn lè pè. Mo pa àwọn èèyàn máa ń fẹ́ pè lórí program. So ẹ fún mi ní few minutes mo set up lọ́wọ́ distribution. Gbogbo àwọn nǹkan tá à ń ṣe gbogbo àwọn nǹkan tó yẹ káwọn èèyàn wá lè máa ṣe nílé ni kẹ́ níná kí internet kò ń ṣe free. Wọ́n máa yọ owó nínú àkáǹtì mi náà mọ́ èlò ni mò ń san wọ́n ṣáà máa ń yọ owó ṣá àbọ̀rọ̀ mi yé nísìn iná tàtàn kò ń ṣe free but ó wà ń bẹ̀. Báwo nìyẹn ṣe níbi tí ayé dé nísìn kíyàn ṣe máa lọ máa charge iná phone ok mo ń charge phone mi nísìn ẹ̀rí ó wà lábẹ́ charger ṣẹ́tìrì mo wá fẹ́ charge phone mo ṣe ń lọ sí ilé kẹta àbí mo ṣe ń lọ sí next week gbogbo kìíní yàn make sense ìyẹn ń ṣe life mọ́ náà adẹ̀ ń sọ fún yẹn máa ní pé ẹ̀ṣìfẹ́ wà ní wọn Nàìjíríà Àtíkù ló máa ṣe Àtíkù òṣìwò ẹmọ yìí tá Àtíkù tó jẹ nínú Nàìjíríà ni I don't think some of you understand that this bastard àwọn lórí burúkú tó ti tẹ ká léwọ̀gbẹ́ ẹ̀ ká lé gbogbo wọn wọ̀gbẹ́ ni kẹ́ lẹ wọn lóko gidi àpòrí program tèmi mi lé ó lé àwọn kan tá lè máa sọ irú program bàbá Kasmon mo gbọ́dọ̀ máa sọ so many things but irú platform tèmi lè mi wà mo lè sọ anything. So but ó ní àwọn kan tíyàn lè sọ tíyàn bá wà lórí program tó ń interview èèyàn báyà máa jà bí àníjà yẹn àzọpọ̀ àníjà ó máa jẹ́ kíyàn kan sọ fún ipa àníjà tá ló sọ pé àníjà jà gidi gan sef jà gbòòrò gan sef so tó ti bá yàrá wọn jẹ́ tó ń ṣàyè tiwa wọ́n ti mess up ọmọ Yorùbá. Àwa ta ní skills mo rí níbẹ̀ gbọ́n mi 007 ok bàbá rò pé is live on ok mo rò pé 28 ló ń show ni ok bàbá yé jẹ́ what the passport details or content that have to be on it no it's just a design ẹni tó bá lè design ẹ̀kọ́ máa design passport ẹ̀kọ́ send ẹ̀ sí mi ni máa forward ẹ̀ sí wọn ni Austin Igbekwe Ole Biafra I love the energy of the Biafrans. They're so, their energy is, something that you cannot buy at all. All right, let's do this. That way, it won't take time. Láti ṣe your console. I might just use my software. Just if I get 1 hour, I lè ṣe báyìí 2 hours. All the shit in the scene. They just pé èmi ò like coffee. I don't like coffee. Me like coffee rárá. To coffee but might destabilize me. I'm gonna take calls in just a few minutes, 10 seconds if you set up. Then we'll probably close all the broadcasts. We just start our own so that interview Mati Kasmon Ale Wani Odindi. For the past 1 week, no light in the Korodu. But I feel these are wicked people. They don't care about us. And it's just that it's a shame that our people are finding it difficult to understand that the country is not for us. Look at what they've played now. Okay, let's even play devil advocate. We'll game on play the same, right? So I'm just gonna use the same topic Timolo Munima change the stress around me. Topic Timolo need the last time straight exit. So I'm gonna be going live now. So you're gonna see me, and then enter YouTube. I'm gonna end this one. So I'm gonna go live from the software.
Let me just show you. These are things that I want everybody, I want us to live a better life. It's not a big deal. I'm going to turn my camera so that you can just have an idea, what I'm doing here. So for Nigeria, Koiki Nigeria is going to work. Who is giving you that fobo that Nigeria is going to work? Who is telling you that nonsense? So let me turn this one as well. So at least you have an idea what I'm doing here. You can see it. This is a studio. This is a setup I'm doing right here. I need the chair Modua Leleyo. He has his own chair. That's Omodua. Oteti Sunkinto de Gonsev. What if I'm shisha. So you can see, the setup, right? So what I do is you take off these, basic things that you can, that we want our people to enjoy life. So now I go on Facebook, basic things that we just want our people to understand, enjoy life, have a system that is working. Make life difficult for our people. I want weary, making things like, look at NTA. They could not invest in NTA, after how many years? Or would they coffee invest? What they could, people would die every day. Nothing is working. Koiki Nigeria is going to work. Let's go and vote for Peter Obi. Peter Obi call Peter Wanani. I don't think some of you understand that, basic things, all these things is very easy. But think about what it make it look or make it as if it's difficult. When technology has done so much good in the lives of people, technology is still being used, backward in that shit old country. I copy this now. My Belosinobi by Nissen, right? Make life miserable for you all. This is how we set up. These are the back end things that you don't actually see all the time anyway. So, and Nigeria will work, and then you think we are joking. So when we start it now, we're gonna start ending the one now. But to add another one, maybe by Nissen, Koiki Odudua. So I just say Koikimedia. And normally I say 80K, because that's the numbers of followers. Then I'll go and set it up here as well. I put Facebook there, it comes up. Basic thing that should make your life work, and that's me right there with Baba Migbowosha. Make life miserable for you. Nigeria is going to work. Who is giving you that fobo that Nigeria is going to work? You come here, you create, then I copy the link, you put it there. We are to make it easy. And one make it difficult for you. Hey, Nigeria is going to work. Which work is you going to work? Who's giving you that fobo? Fobo, which Nigeria is going to work? Or work it. Below if you work. I'm going to Nigeria will work. So fobo. And that's it. And we're ready to go. Right? So to back click start me say. Many lati headline see the other one. So I come back here, I go back again, and before you know, when I click start, everybody will start saying everything. Roshi, make life difficult for you. An average man doesn't have a laptop, doesn't have an iPad, everything is expensive. No food, nothing. Believe on. If I click start now, it tells me manage, then I say select, and okay straight then I just click start, and before you know, we're live already. So notification me. So I'm going to end the YouTube now, and I say thank you so much. So you need to join it.